wa àti Ọlọ́run wa ayérayé nínú àwọn ọ̀run àìdíbàjẹ́ adúpẹ́ o àfi gbogbo ògo àti ọláfẹ́ni tó jókòó fórí ìtẹ́ adúpẹ́ Ọlọ́run wa pẹ́ tún mú wa wá lónìí Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa adúpẹ́ bẹ́ẹ̀ ṣe ń ṣe láàárọ̀ wa tẹ́ ń ṣe ọ̀rọ̀ yín payá fún wa tẹ́ ń jẹ́ kí ohun wọn ní tẹ́yìn Ọlọ́run ní fún wa pàápàá ní àsìkò yìí kó máa yé wa Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa a fi ònílé ọlọ́wọ́ gba ìṣàkóso fẹ́kẹ̀ rán ẹ̀mí òre ọ̀fẹ́ sí gbogbo àwọn tó máa fi ṣètò Olúwa ẹ wá ṣe bẹ́ẹ̀ lópin gbogbo lónìí Olúwa jáyìn ọ̀ ògo ní forúkọ mọ́ rẹ Ọlọ́run wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Olúwa Ọlọ́run wa nínú àwọn alágbára kò sẹ́ni bí rẹ̀ ògo Ọlọ́run mímọ́ ẹlẹ́rù níyìn ta ló dàbí ìwà Olúwa Ọlọ́run wa ògo fún ọ ògo fún ọ ògo f'Olúwa Ọlọ́run níyìn ògo fún wa ògo fún wa ògo fún Ọlọ́run ògo fún wa ògo fún wa. Jésù Kristi ọmọ rẹ̀ nínú mi. Tìrẹ Olúwa ní títóbi àtàgbàrà, ògo àti ṣẹ́gun àtọ̀nà ńlá tìrẹ ní. Gbogbo ọlọ́run láyé tìrẹ ní Olúwa. Tìrẹ Olúwa ní títóbi àtàgbàrà, ògo fún wa, ògo fún wa, ògo f'Olúwa. Alágbára náà kò ṣoṣo wa, ògo fún wa. Ọlọ́run tó ní gbogbo ìgbàgbọ́ yẹ ẹ ṣe. Ògo fún wa, ògo fún wa. Ọlọ́run ìrẹ́ Ọlọ́run agbára wa. Tó fi Jésù Kristi ọmọ rẹ̀ nínú mi. Ògo fún wa, ògo fún wa, ògo fún wa. Ọlọ́run mímọ́, aládé mímọ́. Ògo fún wa, ògo fún wa, ògo fún wa. Ọmọ rẹ̀ ò nínú mi kò fún wa. Agbára olúwa Ọlọ́run wa àní ògo fún wa o. Jésù Olùgbàlà tó fi gbogbo lámì ẹ̀mọ̀ ṣeun bàbá. Ògo fún wa ògo. Aládé ìwúrà ẹlẹ́rìí ni ẹ̀ṣẹ̀. Tó fi Jésù Kristi ọmọ rẹ̀ ò nínú mi. Another Sunday service of the Gospel Church of the Living God. We thank God for you that have been concentrating on this program and have been still be blessed through the program. I will believe that today's own will be a rich blessing to you in Jesus' name. Amen. Before we listen to the man of God whom God has been using for us all along, we first of all listen to the choir rendition. And the man of God then will come and speak to us as God has directed him. And he is in person of Pastor P.B. Oweye. You are welcome. And the stars of my own seems to hide. I draws to the darkness and pain, for I know I shall be satisfied.
share when we tried. Be faithful and hold to the end. And at last I shall be satisfied. Jesus Christ. Amen. The mighty name of Jesus. Thank you, God, for today. We cleave unto you, and you are the one that sustains us. Making your good promises fulfilled. Try to particularize us in this world of rot. And you continually take care of your church. There is no confederacy of the enemy against your church that can prevail. Thank you because your church is built upon the rock. And the conspiracy or gate of hell cannot prevail upon it. We commit our hearers today to your hands. Amen. Back with us in your grace. Amen. Do the work of salvation. Amen. Ask that you bring us to your presence. Amen. Surrender all to you. And hold Jesus Christ. Because you are able to see us through this world. And you are able to take us home. Amen. Amen. You will be glorified. Tí mo gbẹ́nu lé ní ọ̀sẹ̀ tó kọjá, mo pè ní
àyànfẹ́ ikọ̀ Ọlọ́run ènìyàn Ọlọ́run ìwọ gẹ́gẹ́ bí àyànfẹ́ ikọ̀ àti ènìyàn Ọlọ́run Ọlọ́run yóò mú ọ jáde pẹ̀láyọ̀ àti inú dídùn. The topic we started last week remains. You as a chosen out with joy and gladness. A gbìyànjú láti ṣe àlàyé kí ló ń jẹ́ àyànfẹ́ a tún wo díẹ̀ ká tó máa lọ. Inú ìwé Nehemiah orí 9 láti máa mú gbogbo ẹ̀kọ́ wa. And our text remains Nehemiah chapter 9. Kókó tí a gbé yẹ̀wò lọ́sẹ̀ tó kọjá. The topic we examined last week. Ọlọ́run ò ní fi ọ́ sílẹ̀ sínú aginjù ìṣòro, aginjù ìnira. God will not abandon you in the wilderness or desert of trouble. Thank you very much. Tí àárọ̀ yìí. This morning. Ó ń tẹ̀síwájú lábẹ́ yìí pé yóò tan ìmọ́lẹ̀ sí ọ, yóò sì mú ọ jáde. He will shine light on you and deliver you. He will illuminate you and bring you out. Àbí àkòrí ńlá yẹn ló ṣe wà o. You see under the central topic. Pé yóò mú ọ jáde láyọ̀ pẹ̀lú iná dídùn. That he will bring you out in joy and gladness. Kò ní fi ọ́ sílẹ̀ sínú aginjù ìnira tàbí aginjù wàhálà. He will not abandon you in the desert of trouble or affliction. Àwa ń tẹ̀síwájú pé yóò tan ìmọ́lẹ̀ sí ọ̀nà rẹ, yóò sì kó ọ jáde. I will continue to bring you out. Thank you. Inú Psalm 105 verse 43 ni a ti mú àkórí ẹ̀kọ́ wa, ẹ jẹ́ ká sáré kà. Psalm 105 verse 43. Psalm 105 verse 43. People with rejoicing, his chosen ones with shouts of joy. Wọ́n sì fi ayọ̀ mú àwọn ènìyàn rẹ̀ jáde àti àwọn àyànfẹ́ rẹ̀ pẹ̀lú orin ayọ̀. Yàtọ̀ sí coronavirus. Nínú ìyẹn gbogbo ẹ̀yin àyànfẹ́ ẹ̀yin ikọ̀ Ọlọ́run ẹ ó jáde nínú rẹ̀ pẹ̀lú ayọ̀ àti inú dídùn. Amen. You children and the representative of God, you will come out of it with joy and rejoicing. Nǹkan tí ẹnìkankan yín bá sì ń là kọjá. Whatever you individual of you might be passing through. Ọlọ́run olùgbàlà yóò mú yín jáde pẹ̀lú ayọ̀ àti inú dídùn. God, the Savior, will bring you out with joy and gladness. Kọ́kọ́rọ́ tó so ẹ̀kọ́ èrò ni pé àwọn wo la máa kó jáde pẹ̀lú ayọ̀ àti inú dídùn. The operative word there, or the key word remains, who are those that will be brought out with joy and gladness? They are chosen, ènìyàn Ọlọ́run. The people of God. Kì í ṣe gbogbo ènìyàn tó wà nínú ayé. Not all people. Àyànfẹ́. Only the chosen. Ènìyàn Ọlọ́run. And children of God. Ẹni pé Jésù náà fẹ́ yàtọ̀ sí nínú Jòhánù orí 17. Even Jesus put a demarcation in Ó lè mi kò gbàdúrà fún chapter aráyé. 17. He said, I'm not praying for the entire Ó ní mò world, ń gbàdúrà fún àwọn tí ìwọ Ọlọ́run fún mi láti inú ayé. but rather praying for those whom you've given to me out of the Ó tiẹ̀ máa ń world. lo èdè kan tó jẹ́ pé each time tí mo máa ń wò wọ́n máa ń jẹ́ kí náà mẹ́dùn pọ́lọ́run lẹ́tọ̀ fáyé mi. Sometimes, every time I read this, Ó ní it gives tìrẹ me ni wọ́n ti confidence. jẹ́rí o. He said they were yours before. Ìyẹn ni pé kọ́ta ó tó gbé wa ṣubú tìrẹ ni wọ́n ti Before jẹ́rí man o. fell, they Wọ́n mo dé were báyìí, yours. wọ́n ti wá jẹ́ tìrẹ báyìí. And now they are restored Wọ́n to ti you. nu o, wọ́n nu o, They ṣùgbọ́n mo ti were kó wọn padà lost, but wálé. I found them again. So ẹ̀yin tí a mú padà wá bá Jésù tẹ́ ẹ dè nìyẹn You Ọlọ́run that have been nípasẹ̀ restored ìjọ̀dún to àgùntàn. Jesus is the Ẹ̀yin yẹn ni chosen mò ń and bá people of sọ̀rọ̀ God. lábẹ́ ẹ̀kọ́ yìí I am pé talking to you under a this ó mú lecture yín làjà pẹ̀lú ayọ̀ àtẹnú dídùn. that you are going to say through your stress time with joy and gladness. I don't know your confrontation or challenges. I don't know the type of affliction you are passing through. Gbogbo ayé pátá ló wà nù wàhálà bá. But I know that the entire world is under trouble. Kí n kúkú lu èdè Bíbélì, gbogbo ayé ń jùmọ̀ ń kérora. The entire world is groaning. Wọ́n ń rọbí. They are Wọ́n traveling, retí ọjọ́ ìgbàlà. Wọ́n expecting retí the ọjọ́ day of ìdáǹdè. salvation and Ìjọ ń bí redemption. ìjọ òráyè Even the péjọ. church is groaning. Gbogbo ilé iṣẹ́ gbogbo ló ń gbí.
every àwọn side ènìyàn of òṣìṣẹ́ industries travail. iṣẹ́ ń bọ́ lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀. Many people lose their ilé jobs. iṣẹ́ gan ń ronú wọn mọ́ bá ṣe máa sanwó òṣìṣẹ́. Even the places of work are contemplating on how to ilé pay ìwé the wà ní workers. títì pa. The schools are closed àwọn tó jẹ́ down. pé wọ́n dá ilé ìwé kalẹ̀ tó yẹ pé bẹ́ẹ̀ ni wọ́n ti ń tọ́jú ara wọn kò sí ọ̀nà àbáyọ tán ti lè rówó láti jẹun lákòókò yìí. And proprietors and proprietresses are finding it difficult to make ends meet ìyá now. ọlọ́jà ń wà ní wàhálà kọjá. Even the market women are in trouble. tá a bá sọ ní ti security àbògán ò sí nílùú. If we talk about security, it is -0. wọ́n ní ká máa da aṣọ bomú ká máa da aṣọ bomú ká máa da So aṣọ we bomú should ká cover máa our gbàrà lọ́wọ́ ká máa nose, ṣe. those masks. gbogbo wọn kó wa sínú ìdè wàhálà kó wa sínú wàhálà. So the problem has entangled us and put us in bondage. ṣùgbọ́n kẹ́nẹ́ kan ló dá mi lójú. But one thing is wọ́n ní kí n certain. sọ fún àwọn àyànfẹ́. I am instructed to tell wọ́n ní kí n the sọ fún àwọn ènìyàn chosen, the ọlọ́run people of pé God, ẹ jáde pẹ̀lú ayọ̀ that you àti will inú come dídùn. out Amen. with joy ẹ and jáde gladness. pẹ̀lú ayọ̀ You àti will inú come out dídùn. with joy Amen. and gladness. tìrẹ ni wọ́n ti jẹ́rìí yẹn ló máa jẹ́ kí n tún dá wa padà They have sínú been yours. nínú Éfésù orí kìíní ẹsẹ̀ kẹrin sí karùn-ún. In tìrẹ ni wọ́n ti Ephesians chapter jẹ́rìí 1, ló máa verse gbé mi 4 padà wá and síbẹ̀. 5. ẹsẹ̀ kẹrin yes. Even as in his love, he chose us, actually picked us out for himself as his own in Christ before the foundation of the ẹ̀rí world. bẹ́ẹ̀ yẹn ó máa máa mú wa ó ti yàn wá di tirẹ̀ ṣáájú ìpilẹ̀ṣẹ̀ ayé He has nínú chosen Jésù. us in Christ before the foundation of the wọ́n world. tẹnumọ́ In kókó Christ kan ẹ má gbàgbé Jesus. bíbélì náà ló jẹ́ kí n tẹnumọ́. ẹ ò lè dá nǹkan kan ṣe láyé láì wọnú Jésù. You cannot accomplish totally without getting into ayé Christ. yóò lè nítumọ̀ tẹ́ ẹ bá wọnú Your Jésù. life cannot be meaningful if you are outside àkọọ́lẹ̀ Christ. Ọlọ́run ò lè ṣẹ tí ẹ bá wọnú Jésù. The plan and purpose of God cannot be accomplished in your inú life Kristi outside ni a Christ. ṣètò rẹ̀ sí. Your program has been processed in Christ. ẹ ló fi lo èdè yẹn tirẹ̀ ni wọ́n ti jẹ́rìí Say o. they've been yours before, ṣùgbọ́n wọ́n fẹsẹ̀ ráre lọ o. but they wandered away. ṣùgbọ́n lákòókò yìí mo ti wá fún ọ ní ọ̀rọ̀ rẹ. But now I've come to give Wọ́n them ti the wá di word, tirẹ̀. and they've received your word. tó o bá padà wá di ti Jésù wà á kàn ráre láyé wà á waste If dà. you fail to come back to Jesus, you'll be wasted in this àdúrà mi ni world. pé ò ní ṣòfò dà. My prayer is that you will not be wasted in this world. tó bá lóhun tó yọ mí lẹ́nu jù nínú corona crisis yìí If ni there is àwọn èèyàn tó ń waste dà. If there's one thing that aches tó ń my kú mind most láì rí gbàlà. under this corona crisis, tí wọn ráyè are gbọ́ ìrere. those who are wasted, tán kàn ń lọ without tán ń lọ Christ, bẹ́ẹ̀ tán ń lọ bẹ́ẹ̀. dying in their in the àdúrà mi ni torment. pé lórúkọ Jésù ò ní bàbàjẹ́ ayé lọ. You will not to be wasted away with the wrath of the so world. kó má bàa sọnù máyé. For you not to get lost ó in yẹ the kí world, ètò ayébáyé kó ṣẹ mọ́ ọ lára. you expect you're supposed to enjoy God's ó plan ní and purpose for àyàn your wá sí life. ìsọdọmọ. We have been appointed unto gẹ́gẹ́ bí ìdùnnú adoptionship ìfẹ́ rẹ̀. according to His pleasure ètò and tó will. ṣe ètò tó ṣe kí ayé ó tó The bẹ̀rẹ̀. program He has scheduled before the world began. jẹ́kẹ̀tò iṣẹ́ mọ́ ọ lára o. Let this program be accomplished tí in ò your ní life. làágùn lórí ẹ̀ púpọ̀ I will lónìí. not labor on that much today. ṣùgbọ́n jẹ́kẹ̀tò ayébáyé kó ṣẹ mọ́ ọ Let God's lára. eternal plan be ìgbà tó fulfilled in bá your wọnú life. Jésù ló tó dènìyàn rẹ̀. It is when you enter into Christ that you become God's people. mo lo a ò ní kà á mo lo Róòmù orí kẹsàn-án. I use Romans chapter 9 ohun èlò àánú ni ọ́ that you are a vessel of tí a ti mercy yàn ṣáájú fún ògo. that had been foreordained for glory. a yàn ọ́ fún ògo. You have been chosen for glory. kí la ṣe mọ̀. How do we know? wòlíì ló sọ̀rọ̀ ìyà Jésù tẹ́lẹ̀ àti ògo tí yóò tẹ̀lé. All the prophets prophesied about the suffering and glory of the Lord gbogbo Jesus. prógámù bíbélì wà lórí kókó méjì tí mo sọ The yìí. entire Bible center on ìyà Jésù on tẹ́lẹ̀ àti two ògo things. tí yóò tẹ̀lé. the suffering of Christ and the glory kí a that will kúkú sọ come pé ìyà ọmọ hereafter. ènìyàn àti ògo tí yóò tẹ̀lé. Or can we by extension say the suffering of man and the glory that will torí ṣe follow? ni Jésù wá darapọ̀ mọ́ ìyà wa Because Jesus came to identify with our problems, kó wá lè gbé ìyà wa lọ that He might take away our kó lè suffering kó wa wọnú ògo. and consequently take us into glory. Hébérù orí kejì tí ẹ ṣàlàyé. In Hebrews chapter 2, Hébérù orí kejì ṣàlàyé. Hebrews chapter ẹbẹ̀ 2 ní ẹsẹ̀ explains, ìkẹsàn-án verse 9. ẹ̀ka dí ẹsẹ̀ ìkẹwàá. Hébérù orí kejì. àwa Hebrews tí ẹni tí a chapter dá rẹlẹ̀ 2, díẹ̀ ju àwọn verse 9 to áńgẹ́lì 10. lọ yes. àní Jésù bí ìjìyà ikú. kí ó lè tọ́ ikú wò fún olúkúlùkù ènìyàn ó bá ògo rẹ̀ sílẹ̀ ògo àti adé tán fi dé yẹn torí ìjìyà ikú.
kó tọ́ ikú wò fún olúkúlùkù ènìyàn gẹ́gẹ́ bí ìfẹ́ nípa Ọlọ́run. oore ọ̀fẹ́ Ọlọ́run nítorí pé ó yẹ fún un bẹ́ẹ̀ ni. nítorí ẹni tí ohun gbogbo ṣe wà Ẹ̀hẹ́n. àti nípasẹ̀ ẹni tí ohun gbogbo wà Ẹ̀hẹ́n. ní mímú àwọn ọmọ púpọ̀ wá sínú ògo. Nìyẹn. N tó fi tọ́ ikú wò tó fi tọ́ ìyàwó ni pé kó lè mú ọmọ púpọ̀ wọ inú Christian ògo. death once and for all, so as to bring so many children into glory. so gbogbo ìgboyà ni mo fi máa ń sọ̀rọ̀ I speak pé confidently tó o bá ti lè gba Jésù láàyè that if you can accept Jesus into your life, you only need to make a choice ìwọ ló máa make a choice níbi tó dé dúró Èyí- torí àwa ló make a choice láti lọ Jésù àwa ló máa make a choice pé Jésù mọ́ gbà fẹ́ tẹ̀lé Jésù. you are to make the choice because man deliberately made the choice of eating the fruit. At the same time, you make choice of going back to Thank God. you. N tí a yàn ló kó bá wa. What we chose put us into Àwa ló wá trouble. máa yan Jésù báyìí We are to choose Jesus now kí a bá lè wọnú ògo. so that we might enter N into tó wà glory. lọ́kàn rẹ̀ ni kó kó ọmọ púpọ̀ wọ inú ògo. The goal of God is to take many sons to glory, Kó many wá children to jẹ́ glory. balógun òun ni balógun ìgbàlà. So as to be the captain of their Bó salvation. ṣe wá ní àṣepé gẹ́gẹ́ bí balógun. So he will perfect us as the captain. So ọkàn mi tó balẹ̀ tó bá gba Jésù láàyè. I am- Láàárọ̀ yìí bó ṣe ń gbọ́ mi kó gba Jésù láàyè. I am so confident that this morning, if you accept the Lord Pé Jesus, ìyà tó ń gbà kọjá ògo ló máa kányìn rẹ̀. I want to assure you that the problem you are passing through, glory will come. Ògo la After ṣètò it. fún ọ. Glory has been scheduled for you. Gbogbo ohun tó wù kó gbà kọjá pátápátá. No matter what you're passing Ó through, parí ìrìn àjò ẹ sínú you ògo. will end it in glory. Ìyà yóò ṣe tiẹ̀. This suffering is not permanently Ẹ̀ka tó yours. gbé Jésù wá gangan ni. And that was what brought Jesus to the world. Kó kó ọmọ púpọ̀ wọnú That he ògo. might take so many children to glory. Mo gbà pé wàá wà nú àwọn ọmọ tó I máa want kó to wọnú believe you ògo will be yẹn. among those people. Ọlọ́run ò dẹ̀ bẹ̀rẹ̀ kankan lọ́wọ́ rẹ. God is not requesting for any So material ìrìn àjò thing. ikú lórí lọ. He made a trip of death. Torí gbogbo ohun tó ń dẹ̀rù bà wá láyé ikú lé ọ̀tá ènìyàn tó ga All jù that láyé. threatens us most in this world is death. Ikú lé ọ̀tá ènìyàn tó ga jù láyé. Death is the highest enemy of man. Kí ló dẹ̀ mú ikú wá? And what brought death? Ìyẹn ni Jésù gbà lérí. That was what Jesus put on. Irúgbìn ẹ̀ṣẹ̀ ló mú ikú wá. The seed of sin Ìyà ló máa brought ń fa death. ènìyàn lọ sínú ikú. And that took man to death. Torí tí ìyà bá ń jẹ wá, a máa sọ pé màmá kú báyìí o, ṣé kìí ṣe ìyà ló máa If pa we mí báyìí o? suffer, Ìyà we ló máa pa begin mí o. to echo death voice. Ẹ̀ṣẹ̀ wọlé, ìyà wọlé, Sin ikú enter, tẹ̀lé. suffering Ẹ̀ṣẹ̀, followed, and ìnira, death. ìyà, àìsàn, ikú. That is sin, suffering, affliction, pain, and death. Bó ṣe tẹ̀léra nìyẹn. They Gbogbo followed ìyẹn one pátá another. ni Jésù tọ́wò All these were tasted by the Lord Jesus. tó wá parẹ́ He abolished them, kí ògo lè wọlé. that glory might be Tó à ń stored. pè Ọlọ́run obìnrin kankan lọ́wọ́ rẹ̀. God doesn't ask for Obìnrin anything. kankan lọ́wọ́ rẹ̀. He's not asking for anything from Kókó tó you. mú wá sáyé nìyẹn. That was what brought Jesus to the Ìwọ world. náà ló máa dé lọ́dọ̀ rẹ̀ pé Olúwa. You are the one Mi ò to lè come to rárá him mi lọ́wọ́. and say, God, I Mi ò can't lè help dá rárá mi myself. lọ́wọ́. I can't help Tó myself. gbé ọwọ́ ayé yẹn ni pé kó o parí ìyà. That what brought you Ó wá parí is to put an end to Ó suffering. wá parí ẹ̀ṣẹ̀. You've come to put Ó an wá end to parí sin, ìnira. to Ó wá affliction, parí ikú. to end Mi ò death. dẹ̀ lè dára mi yọ. And I cannot help myself. Ní gbogbo ayé báyìí ó rẹ̀ wá kó The sẹ́ni tó whole lè world yọ is wá. tired. Nothing Kò can sẹ́ni tó lè deliver yọ us. wá. Nobody can deliver us. Bódà ìṣeré láti gbàtí ayé ti wẹ̀ nìyẹn kò sẹ́ni tó lè dá ẹnìkan yọ. Nobody can deliver man. Oníkálukú fi wá tayò wọ́n fi wá ta tẹ́tẹ́. Wọ́n fi People wá ta tẹ́tẹ́. are making trial Oníkálukú and wá error. oríṣiríṣi ọ̀nà àbáyọ. Trial Mo and dẹ̀ error. fẹ́ kẹ́ Here mọ̀ and there. gbogbo nìṣí àtògìgù tán wá káàkiri kò sí ẹyọ kan tí ò ní side effect. All the solutions sought out here and there have side effects. Bí o àfẹ́ẹ̀tì liver díẹ̀ kékeré àfẹ́ẹ̀tì kidney díẹ̀ kékeré bí o àfẹ́ẹ̀tì anẹ́kẹ́nẹ́kẹ́ tó máa fọwọ́ kàn lára rẹ̀. It will touch at least a part of your liver or kidney or any other part Kódà of your gbogbo oògùn pátá ló thoracic ń lọ system. sínú liver gbogbo oògùn pátá. All drug taken in will first of all Pátápátá land nínú in the ló lọ. liver. Gbogbo oògùn tẹ́ bá lò nínú liver Every ló lọ. drug So taken díẹ̀ là ń will kú first of all go lójoojúmọ́ to tàbá the ti liver. kó oògùn jẹ. So Òní Panadol. when you take drug you die gradually. Hydrochloroquine. You die, man dies gradually. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. And so So, on and so Kò forth. sẹ́nìkan tó lè kó wa yọ. Nobody can deliver Bí us kò ṣe Jésù olùgbà. except Jesus Christ. Bàbá mo dé o.
Go, Father, I have come. Bàbá mo dé o. I have come. Mi ò lè rárá mi lọ́wọ́ o. I can't help myself. Wọ́n jẹ́ kí n kú bí mo ṣe wà I yìí don't o. want to die as I am. Bóyá kí n bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ bó ṣe ń gbọ́ mi torí àmọ́ ẹni tó ń gbọ́ mi níbi kí tẹ́ bá ti ń I gbọ́ don't mi. know Mi ò lè those who rárá are mi ahead. lọ́wọ́. You listen Wọ́n to jẹ́ kí n me. kú sínú ìyà bí mo ṣe wà Lord, yìí. don't allow me to die in this Jésù suffering. kó mi yọ. Jesus, deliver me. Gbólóhùn méjì ni kò fi sọ bẹ́ẹ̀ fún Use wa mo two fẹ́ gbàdúrà statements fún. at least for that. Kó mi yọ, kó mi yọ. Deliver me. Kó mi yọ, kó yọ mí, Deliver yọ me mí from pátápátá this kó fà mí jáde. situation. Mo ń gba ládùúrà gbogbo àwọn tó ń gbọ́ I am bẹ́ẹ̀ tó ń praying tẹ̀lé for ìpàdé those who àkókò listening to me. yìí. Agbára àjíǹde kó kó yín yọ. Command the resurrection power to deliver Ìwọ́n tó you. wá ara wá padà tó san gbèsè Olúwa kó wọn yọ You pátápátá. must deliver them. Ìdí àgbélébù tó fi pa ẹ̀ṣẹ̀ rẹ kó pa ẹ̀ṣẹ̀ wọn rẹ. The cross Ẹ̀mí cleanse their ìsọdọ̀mọ́ kó sin. wọnú ayé yín láàárọ̀. Adoptionship Mo ń sọ enter pé into wà lè them. rárá wa lọ́wọ́ là They ń káwọ́ said they sókè can't sí ọ. help themselves. Olóhùn pe àwọn tí kì í ṣe ènìyàn mi ní ènìyàn. Say we call those who are not my people originally Kí my àwọn people. wọ̀nyí kan lè dàyàn fẹ́. That these people might be part of Káwọn wọ̀nyí kan lè the dènìyàn chosen. rẹ. That they might become part of Kí your ètò tó ṣe family. fáwọn èèyàn rẹ kó lè ṣẹ mọ́ wọn That your lára. plan for people Láàárọ̀ to yìí be agbára àjíǹde fulfilled. kó fọwọ́ tọ́ ọyẹn láyé. No power to touch your Láti heart. àkókò yìí ká yé yín létò. From your life to be Kó organized. bá ìpinnu Ọlọ́run. To plan and Ọlọ́run purpose. ráàyè kó rọ́wọ́ tilẹ̀ nínú ayé yín. Have Kí a má freedom bàa in dá your, yín to your lẹ́jọ́ life. pẹ̀lú ayé. So that your problem will not Ní die orúkọ with the problem Jésù of the mo world. gbàdúrà. I pray. Ìwé wòlíì Nehemiah In book of Nehemiah, orí ìkẹsàn-án chapter ẹ̀ka 9, ẹsẹ̀ ìkẹwàá verse 10. kẹwàá ka ẹsẹ̀ ìkẹtàdínlógún dé ìkọkànlélógún. And then you will jump to Wọ́n sì fi 19 àmì. to 20, 21. Orí ìkẹsàn-án ẹsẹ̀ ìkẹwàá. wọ́n sì fi àmì àti iṣẹ́ ìyanu hàn lé ara Fáráò Bẹ́ẹ̀ni àti lé ara gbogbo ìránṣẹ́ rẹ̀. bẹ́ẹ̀ni. Mọ̀ pé wọ́n hu ìwà ìgbéraga sí wọn. Ìwọ sì fi orúkọ fún ara rẹ bíi ti òní Ẹsẹ̀ yìí. ìkẹwàá nìyẹn. You performed signs and wonders against Pharaoh and all his servants and all the people of his land, for you knew that they dealt insolently against the Israelites, and you got for yourself a name as it is today. Ẹ bọ́ sí 17. Wọ́n sì kọ̀ láti gbọ́ràn. Bẹ́ẹ̀ ni wọn kò rántí iṣẹ́ ìyanu tí ìwọ ṣe lé àárín wọn. Ṣùgbọ́n wọ́n mú ọrùn wọn lé nínú ìṣọ̀tẹ̀ wọn. Wọ́n yan olórí láti padà sí oko ẹrú wọn. Ṣùgbọ́n ìwọ ilé Ọlọ́run tí ó múra láti dáríjì, olóore ọ̀fẹ́ àti aláàánú, olóra láti bínú. Ẹ lè délé parí ẹ̀ mo kàn fẹ́ kẹ́ ẹ rí ènìyàn. Bẹ́ẹ̀ lọ́mọ ènìyàn ń fara ìtú lọ́wọ́ Ọlọ́run. We want to see the apostasy of man there. The more God attempts saving, the more man wants to go back to bondage. Kí n lọ sí kókó àárọ̀ yìí ní pàtàkì. Let's go to this orí morning. ìkẹsàn-án Nehemiah chapter 9, ẹsẹ̀ ìkọkàndínlógún apá kejì ẹ̀dẹ́sẹ̀ ogún ni mo verse ti mú ẹ̀kọ́ àárọ̀ 19b. yìí. Ṣùgbọ́n ìwọ Yes, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ bẹ́ẹ̀ni kò kọ̀ wọ́n sílẹ̀ lé aginjù. bẹ́ẹ̀ni. Ọ̀wọ̀n kúkú kò kúrò bẹ́ẹ̀ sì lé ọ̀wọ̀n iná láti fún wọn ní ìmọ́lẹ̀ ní òru lé ọ̀nà tí wọn ìbá rìn. Ìwọ fún wọn ní ẹ̀mí. Ẹsẹ̀ ogún ni kò dé o. Yes, Ìwọ fún wọn ní ẹ̀mí rere rẹ pẹ̀lú Bẹ́ẹ̀ni. láti kọ́ wọn. kókó méjì. Ìwọ kò sì gba mánà rẹ kúrò lé ẹnu wọn. Ó dé kẹ́ta. Ìwọ sì fún wọn lé omi fún òrùngbẹ wọn. Bẹ́ẹ̀ni. Because of your great compassion, Yes, you did not abandon them in the desert. bẹ́ẹ̀ni. By day, the pillar of cloud did not cease to guide. Ọlọ́run ò ní fi ọ́ sílẹ̀ sínú aginjù ìnira yìí. Amen. God Nor will the not pillar. abandon you in this wilderness of Yes, suffering. ìmọ́lẹ̀ rẹ̀ tó ń ṣamọ̀nà wọn lọ́sàn-án tó ń ṣamọ̀nà wọn lóru yóò tàn mọ́lẹ̀ sójú ọ̀nà rẹ̀. Amen. God's light that Ìmọ́lẹ̀ shines yẹn your ló way kó by wọn day and jáde. night will shine Ìmọ́lẹ̀ on yẹn your ló kó way. wọn jáde. The light Bí ò bá gets ṣe bẹ́ẹ̀ out. wọ́n á run sí aginjù wọn ò mọ ọ̀nà They yẹn will rí. have perished in the wilderness Ẹ máa because kà á, they ẹ kà knew díẹ̀ not the sẹ́wọ̀n. road, the Bíbélì. way. Nor the pillar of fire by night Yes, to shine on the way Yes. they were to take. You gave your good spirit to instruct them. ó jẹ́ kejì tí mo máa tẹnu mọ́ láàárọ̀ yìí. God will illuminate you Amen. and he will give you the right spirit to pass through this land. Amen. Láì fi ẹ̀mí yẹn sí ọ nínú òòlè lánú ayé kọjá. Without the Spirit of God in you, you cannot succeed in this Láì life. sí ìmọ́lẹ̀ Ọlọ́run Without òòlè lánú the ayé revelation kọjá. of God, the light of God, you cannot pass through this world Ẹ jẹ́ kí n and yá èdè injured. ẹ jẹ́ kí n yá èdè sọtẹ́lẹ̀ tó bá ètò ìgbàlà
tí Ísírẹ́lì ń retí tí wọn ò tí ì rí tí àwa àyànfẹ́ ti rí gbà. Ẹ jẹ́ kí n yọ nínú Àìsáyà orí 60 ẹsẹ̀ 3 ó ní òkùnkùn biribiribiri bu ayé mọ́lẹ̀. Àwọn kèfèrí yóò wá sí ìmọ́lẹ̀ rẹ àti àwọn ọba sí títàn yíyọ rẹ. For behold, darkness shall cover the earth. Yes. And dense darkness all people. But yes, sir. Nítorí kíyèsí òkùnkùn bu ayé mọ́lẹ̀. Òkùnkùn bu ayé mọ́lẹ̀. Àti òkùnkùn biribiri bu àwọn ènìyàn. Òkùnkùn biribiri bu àwọn ènìyàn mọ́lẹ̀. Ṣùgbọ́n Olúwa yóò yọ lára rẹ. A ó sì rí ògo rẹ̀ lára rẹ. Ìmọ́lẹ̀ Olúwa yóò yọ lára rẹ. The light of God will project from your life. Nínú òkùnkùn ayé, God will illuminate you. Amen. Ẹ̀ka tọ́lọ́run ṣe fún Israeli nínú ìrìn àjò wọn láyé nìyẹn, ó dá wọn dá yàtọ̀. That was the Israelites were peculiar to God. That was how He dealt with them in their journey. Bẹ́ẹ̀ ni àwọn àyànfẹ́. So also are the Christians. Tí Ọlọ́run fẹ́ kó jáde nínú ayé ìbàjẹ́ yìí. That God want to take out of this. Tó máa kó lọ ibi ìsinmi lókè. We will take them to the place of rest in heaven. Nínú òkùnkùn biribiri ayé. From the stark darkness of this world. Ìmọ́lẹ̀ Olúwa yóò yọ lára rẹ. The light of God will project in your life. Ìmọ́lẹ̀ Olúwa yóò yọ lára rẹ. The light of God will shine in your yóò life. sì fi ẹ̀mí rere rẹ̀ yóò fi tọ́ ọ sọ́nà. And we lead you by His right spirit. Ẹ̀rí bẹ́ẹ̀ yẹn èdè mẹ́ta ni wọ́n lò bẹ́ẹ̀ mi ò lè tú láàárọ̀ yìí. 3 words are used there. Ó fi ọ̀wọ́ sọ́mà àti ọ̀wọ́ iná. The pillar of Ó God fún and wọn ní fire. ẹ̀mí rẹ̀. Ó dẹ̀ tún fún wọn ní And give mánà them your jẹ. spirit and give them manna. Kánípa yìí gbà mí ni kúmi tún tẹnu mọ́ mánà yẹn. Oúnjẹ látọ̀run wá nìyẹn. Manna is food, angelic food from heaven. Ohun mẹ́ta yẹn lè yẹn fẹ́ máa lánú àgéjù ayé já. And those 3 Láìsí things mẹ́ta yẹn ò lè you lájà. make use of to pass through this world. Without Ìmọ́lẹ̀ the 3, you ojú rẹ. cannot. Ìmọ́lẹ̀ ojú rẹ. The light of your presence, the countenance of your presence, Ẹ̀mí rẹ your spirit nínú ọkàn wa. in our hearts, Oúnjẹ rẹ látọ̀run wá. and your food from heaven. Mẹ́tẹ̀ẹ̀ta yẹn ló ń ṣe pọ̀ láti lè lánú ayé The 3 kọjá. will help you to say through Torí mi the ò ní world. lè ṣàlàyé lórí oúnjẹ yẹn. Ṣùgbọ́n màá kàn rọra mú kókó kan kó lè yé eyín. Let me just bring a point Torí kìí ṣe gbogbo under nǹkan la lè food, parí lábẹ́ ẹ̀kọ́ kan. because we can't exhaust the topic Nígbà here. tí Jésù lọ sínú àwọ̀ ogójì ọ̀sán ogójì òru. When Jesus fasted for 40 days and 40 nights, Ìgbà yẹn ni ogun ọ̀run àpáàdì rán wá bá. hell, hosts of hell came to him. Wọ́n ní ṣe bọ́mọ Ọlọ́run ló pera He rẹ̀. said, after all, you call yourself the son of God. If it were so, Ebi ló ń pa ọ́ yìí. you are hungry now, Oúnjẹ là ń jẹ láyé. and we come to this world to Nítorí eat. náà sọ òkúta yìí kó sọ di àkàrà. Convert stones to bread. Ìgbà tí Jésù máa dá wọn lóhùn. When Jesus was to reply, Ó wá padà síbi tọ́lọ́run ti gbé tò jáde. he went back to the prophecy. Ó ní àkọọ́lẹ̀ kan ti wà ẹ́ tó ṣe gbàgbé He said, yìí. it had been written, Ènìyàn kì yóò wà nípa. man shall not live by bread Bí alone, kò ṣe ní gbogbo ọ̀rọ̀ tó tiẹ̀ lọ́rùn jáde. but by all the words that come out from the mouth of the Ìgbà tí Lord. Bíbélì máa sọ ní Deuteronomy chapter 8. And Ó ló fi mánà bọ́ tí bàbá rẹ̀ ò mọ̀ rí. Ó fò oúnjẹ bútẹ́bútẹ́ bọ́ kó lè mọ̀ pé ọmọ èèyàn kì yóò wà nípa. Deuteronomy chapter 8, Ẹni when lórí kẹjọ. the Bible says, God said, I feed you with manna that your parents have never tasted. So ìdí ẹ̀ And nìyẹn. I use it now to convince you Kí ẹ that lè man shall mọ̀ not pé live by ọmọ bread èèyàn alone. kì yóò wà nípa àkàrà To nìkan. know assuredly that Bí man kò ṣe nípa does not live alone by bread, ọ̀rọ̀ tó but by tẹnu Ọlọ́run all jáde the wá. words that come out from the Mánà mouth Ọlọ́run of ní God. ọ̀rọ̀ tó tẹnu Ọlọ́run jáde wá. God's manna is the word that comes from Tí the ẹ bá tí presence of the Bíbélì ò Lord. bá ráyè nínú ayé rẹ. If the Bible doesn't Ó lè have lánàá ayé kọjá. entrance into your Manna life, you nìyẹn. can't say through this word. Manna That's the nìyẹn. manna. Méjì ni mo fẹ́ sọ̀rọ̀ lórí láàárọ̀ yìí. I want to talk on two. Ìmọ́lẹ̀ ojú rẹ̀ The àti light ẹ̀mí. of his countenance Mánà yẹn ni and the Bíbélì kì í ṣe spirit. ọ̀rọ̀ Ọlọ́run. That manna is the word of God. Bíbélì òkè tún jẹ́ Bíbélì lásán. And the Bible is not just Gbogbo ordinary ọ̀rọ̀, written gbogbo word. ọ̀rọ̀ All tó words ti ẹnu Ọlọ́run that jáde. comes out from the mouth of the Gbogbo Lord. ètí Ọlọ́run fún ayé wa. All your plan, the Tó plan sọ and ti purpose kú of God Jésù for tẹ́lẹ̀ àti you. ògo tí yóò tẹ̀lé. Or particularly those ones relating to the death Thank and you. the, Gbogbo and the tó suffering so of mọ́ Christ ìrìn and the àjò bí glory. Jésù ṣe máa kó wa yọ. The one that connects with how Tó máa Jesus kó will wa deliver délé us ògo. and Gbogbo take tó us so to mọ́ the glorious gbogbo ọ̀rọ̀ land. tó so mẹ́tò ìràpadà. Every Tó so word mẹ́tò attached to ìràpadà. redemption. Ẹ o oúnjẹ ọ̀run nìyẹn. That's the heavenly feast, Oúnjẹ ọ̀run nìyẹn. heavenly meal. Bí a kọrin pé oúnjẹ ọ̀run oúnjẹ ọ̀run máa bọ́ mi títí láé. Máa bọ́ mi títí láéláé.
oúnjẹ ọ̀run ni. bread of heaven. ó láwọn àwọn bàbá yín jẹ mánà ní aginjù wọn. Say your forefathers ate ó manna lé in the èmi wilderness gẹ́gẹ́ and ní perished. àkàrà tó ti But I ọ̀run am the sọ̀kalẹ̀ wá. true bread from heaven. ẹni bá jẹ́ yóò yé. Anyone that eats so me tó o will bá gbé live. Jésù jẹ kọ́rọ̀ rẹ̀ wọnú rẹ̀. If you don't kọ́rọ̀ accommodate rẹ̀ dàpọ̀ Jesus gómìn into àrà your àtẹ̀tẹ̀lẹ̀ ò lè life, láginjù ayé you kọjá. can't cleave this wilderness àwọn kan tẹ on tí àwọn injured. àyànfẹ́ fi máa lajá ni mò ń tẹnu ọmọ yẹn. Those are the mo máa mú yẹn those torí are pé the kò sí prerequisites nínú to àkórí sail ẹ̀kọ́ tí through mo this bá lọ pé world. mánà látọ̀run wá mánà látọ̀run wá kí bíbélì From wọlé. heaven, let the Bible Ẹgbẹ́ enter into your life. ẹnikẹ́ni tó bá gbọ́ ọ̀rọ̀ mi Anyone that hears my word, tó bá gbọ́ ọ̀rọ̀ mi anyone that hears my tó word bá gba ẹni tí ó rán mi gbọ́ and believe he that ó sent ní me, ìyè tí he kò ní has pẹ̀kun. everlasting life. ẹni yẹn rè ikú kọjá ó bọ́ sí The person passes from death unto kò ní life. wá sí He will ìdájọ́. not come to judgment. jẹ́ ẹ̀fẹ̀ kan gba lẹ́sẹ̀ torí ẹlẹ́rìí méjì ni. ó ní àwọn àgùntàn mi mọ ohùn He said, mi "But my sheep understand my voice, wọ́n they sì discern ń my tọ̀ mí voice, lẹ́yìn and they follow me. wọn ò ní mọ ohùn àlejò They won't follow the ohùn mi voice ni wọ́n mọ̀ tó of wọ́n a ń tẹ̀lé mi stranger. lẹ́yìn They hear my wọn ò ní voice tẹ̀lé They àlejò won't follow a lẹ́yìn stranger. torí wọn ò mọ ohùn àlejò because they cannot decode the language of a torí pé stranger. wọ́n ti gbọ́ ohùn mi Because yẹn they've heard my mo wá voice. fún wọn ní ìyè nípa I give ẹ̀kọ́ them everlasting life. ẹnìkan ò dẹ̀ lè já wọn gbà And lọ́wọ́ nobody mi can snatch them away from my torí hand. bàbá ló fi wọ́n fún mi. Because God, Father, Ẹnìkan ò has lè given já them wọn to gbà me. lọ́wọ́ bàbá And mi. nobody can pluck so them kò sí out bẹ́ẹ̀ of kì my í ṣe pé Father's tó hand. lè já ọgbà. No, there's no host gbogbo that ẹ̀yin can ọmọ take lọ́dọ̀ ẹ you fọkàn away balẹ̀ from tẹ́ bá ti God. jẹ́ àyànfẹ́ olúwa. If you are a gbogbo child of ariwo tí ẹ ń God, gbọ́ lórí social media àti ariwo tó ń lọ all the lórí ọ̀rọ̀ coronavirus noise on social media àti ìpàdé àwọn ogun about ọ̀run àpáàdì láti coronavirus lùpá and the àtàwọn tó plan ń sọ of pé wọ́n host fẹ́ dín of hell population kù kó kan yín and those kó who kan want to yín depopulate the wọ́n ní world, kò ṣe kó kan you yín. are not among them. ṣọ́ọ̀ṣì people of God kó kan yín kó kan yín. Those who are chosen by kò sí God ẹni tó lè já wọn gbà are lọ́wọ́ bàbá outside mi. the program of devil. kò sí ẹnìkan tó lè já wọn gbà. Nobody can pluck them not even out the of devil my himself. hands. sáyé bá gbà mí màá débẹ̀ pé wọ́n ti sọ́ dẹ́dún arinlẹ̀ kò lè rọ̀ wọ́n mú nínú ayé rẹ̀. The devil cannot accomplish his enterprise in your mo sọ life. nínú àwọn ẹ̀kọ́ tí mo ṣe níṣe corona crisis mo ní ọlọ́run dàbí pé ó sùn kó sùn. It appears Kó God sùn. was sleeping, but he's not sleeping. ire tó wà lọ́kàn ẹ̀ ló máa jáde. The good intention of God will be materialized. The church of God remains intact. àkókò ìjọba wà yìí. This is the àkókò period of ìjọba the wà. church. bó ṣe èèyàn méjì lórí nínú ìjọ á kó wọn lọ If it kíbi tó were dé. only two, God will attend to ó them. kó mẹ́jọ lọ nígbà náà. He took 8 during the Akó time ìjọ of kúrò Noah. níbikíbi ó He tó will dé. take away the church Lóòótọ́ before aṣòdì ń evil bọ̀. comes. Though the Antichrist wọ́n is ti lè coming. ṣètò microchip sílẹ̀ They kẹ́tì might lè have kó CCTV sílẹ̀ kó kàn yín. planned a microchip kó kàn yín to fẹ́ enhance kó his kàn yín. government. You are Abẹ́rẹ́ not Yorùbá part ló of sọ them. bẹ́ẹ̀. abẹ́rẹ́ alọ́kọ̀nà okùn ó tó dí. So you might have gone before the ọlọ́run crisis mọ̀ bá a set ṣe ń in. yọ àwọn God knows olóòó. how to deliver the righteous. kò robi lé wa lórí o. God never mo imagined pariwo evil yẹn against dáadáa us. níbi oṣù kan sẹ́yìn tí mo I've pariwo told you yẹn. that pé about a tó wà month lọ́kàn ago. ọlọ́run ní ìgbàlà. God has salvation in so mind. kò sí ẹni tó lè dá àgbà ní ọwọ́. Nobody can snatch you away so from his ọ̀tá ò hand. lè jẹ lórí wàhálà tó ń là kọjá. The devil's plan cannot be fulfilled in your life. plan ni ó ń ṣètò ní kò lè jẹ. He's just planning. God will ọ̀tá ò frustrate lè you. rẹ́yìn rẹ̀. God cannot, the devil kò sí cannot conquer kò you. sí ẹni tó lè jáwé gbà lọ́wọ́ bàbá. Nobody can snatch them away bàbá from mi my ju gbogbo father. wọn lọ pátápátá. My father is greater than them. so nítorí náà oúnjẹ ọ̀run ni kò gbé jẹ Therefore, eat ìrìn the. àjò yẹn ìrìn Look àjò at the tí journey. ìrìn máyà ń tọ́ka sí yẹn ẹsẹ̀ wọn ò wú. Remember, for 40 years, their legs didn't swell ẹsẹ̀ up. náà dẹ̀ fi ń rìn ẹsẹ̀ wọn ò They wú. trek throughout, and their Kódà ó legs lágbára tó jẹ́ pé didn't swell up. wọn ò ráyè rán aṣọ ní aginjù. They didn't even have time to bíbélì tiẹ̀ sew new sọ clothes. nígbà tí solomoni máa bẹ̀rẹ̀ sí í jọ́sìn nígbà tó kọ́ When tẹ́ḿpìlì. Solomon, ó ní after kò the sí aláàrùn temple, kan kò sí he said aláàrùn there kan was láàrin no kò sí sickness. aláàrùn kan There láàrin. was no sickler among them. so ẹgbẹ̀rún coronavirus kò lè borí ìjọ. 1,000 coronavirus ẹ ò ní bá patterns lọ. cannot prevail upon ẹ ò the ní bá church. corona yìí lọ. You will never die in ẹ ò ní this bá lọ. process. You will never be swept up. oúnjẹ ọ̀run ló ń gbé fún wa ẹ ní bá He lọ. is giving us heavenly àrùn food. tó ń là You can't kọjá nǹkan ló die. máa rán yín rẹ. This
The Olúwa yóò payment mú ọ going lájà. on cannot eliminate your Olúwa yóò life. mú ọ lájà. The Lord will help Jésù you san through. gbogbo gbèsè pátápátá. Jesus paid it all. Tí ìgbà rẹ ò bá ètò láì kọjá lọ If your níbí. time has not come Kò to sùn tó lè depart, borí ẹ. nothing can prevail upon lè borí ẹ. you. Nothing. Kò sùn tó lè borí ẹ. Nothing. So kókó tí mo fẹ́ tẹnu mọ́ gangan mò ń lọ síbẹ̀ báyìí. Yóò tan ìmọ́lẹ̀ sí ọ̀nà rẹ. He will shine his light on your Lábẹ́rẹ̀ way. á fi ẹ̀mí ẹ̀ sí ọ nínú. And he will put Kó his tó wà lọ́kàn spirit mi láàárọ̀ in yìí. you. Kó tó wà lọ́kàn mi láàárọ̀ yìí. Ẹ jẹ́ kí n padà sínú Ẹ́xódù orí ìkẹrìnlá. Ẹ́xódù Exodus orí chapter ìkẹrìnlá. 14. Kí n wá bọ́ sí bọ́lọ́hún ṣe ṣètò yẹn gan. Kẹ́lẹ̀ mọ̀ pé n tó wà lọ́kàn Ọlọ́run ní ìmọ́lẹ̀. Ẹsẹ̀ ìkọkàndínlógún àti ẹsẹ̀ ogún. áńgẹ́lì Verse ọlọ́run 19 náà and 20. Ẹ rí i pé wọ́n dé kòríta tó lé nígbà tí wọ́n kò ní Egypt. They go to a fix on their journey after Egypt. Ogun alẹ́ ni mọ̀dẹ̀yìn lé wọn bọ̀. Their enemy that have been pursuing them continue. Tí ẹ bá ka Bíbélì inú yẹn a máa dùn sọ́lọ́. If you read the Bible, you'll be happy with God. ẹ ò lè débi ìṣòro kankan tó bá jẹ́ pé onígbàgbọ́ tí Bíbélì yé ni. If you ṣẹlẹ̀ ẹ are máa a yọ̀, believer, ṣẹlẹ̀ ẹ really, máa yọ̀. if you have a Bíbélì problem, you will ní rejoice. Ọlọ́run mọ̀ mú wọn lá òkun, ó gba ọ̀nà òkun pupa. God deliberately took them by the way of the Red Sea. Torí ibẹ̀ jìnnà. Though farther than the other way. Ọ̀nà míì wà tó yá kí a nà máa There are other alternatives that they can take for 3 Àwọn days nǹkan bí alone. méjì àbí mẹ́ta ló wà lọ́kàn Ọlọ́run tó fi gba ọ̀nà There òkun pupa. are two or three things in the mind of àwọn God. tó ń kó lọ wọn ò tí ì lè jagun wọn ò lè kọjá ogun àwọn ilẹ̀ yẹn. Number one, the people of Israel have never been trained warriors. ẹ ò lè gba ojú títì yẹn. So you cannot pass there. Ọlọ́run mọ ọjọ́ iwájú. God knew the ọ̀nà future. òkun pupa kì í ṣe pé bẹ́ẹ̀ náà ò ní wàhálà. It doesn't mean that the way to the Red Sea was devoid of problems. ìgbà míì tọ́lọ́run bá ń darí rẹ wà bá wàhálà pàdé. Sometimes if God leads you, you might encounter problems. God's leadership kò mí pé kò ní sí crisis lójú ọ̀nà yẹn kò mí bẹ́ẹ̀. God presence Kódà gẹ́gẹ́ ní wàhálà wájú. God presence and direct leadership is not totally devoid of crisis. mo sọ nínú ẹ̀kọ́ yẹn pé Jacob nílé Nẹ́bà ṣé kò bá wàhálà. Look at Jacob in the house of Laban. àyànfẹ́ Ọlọ́run máa ń ní He wàhálà. had problem. Children of God encounter crisis. ọ̀pọ̀lọpọ̀ ní ìpọ́njú olódodo. Many are the afflictions of the righteous. Psalm 34 ni olólùwà yọ nínú But gbogbo God rẹ̀ delivers pátápátá. him from kódà them àwọn ọmọ mi kọ́ lórí all. egígùn rẹ̀ ò ní yẹ. And none of his bones shall be broken. ibi ò ní bá ọ nínú ọ̀rìn àjò rẹ̀. Evil will amen not before you in ọ̀nà this òkùnkùn journey. bá ní ìṣòro tiẹ̀. So the way to the Red Sea is full of problems. àṣẹ Ọlọ́run ṣètò ìrìbọmi bàbá wa But Paul God jẹ́ ká has mọ̀ ní. planned baptism for the bí entire àwọn nation. wọ̀nyí wọ́n gbọ́dọ̀ ṣe nǹkan mẹ́ta fún wọn. They must do three things for them. wọ́n gbọ́dọ̀ wọnú ìmùlẹ̀ pẹ̀lú Ọlọ́run. they must They be must enter initiated. into a covenant with wọ́n God. gbọ́dọ̀ wọnú ìmùlẹ̀ They pẹ̀lú must Ọlọ́run. enter into a covenant with God. òpin gbọ́dọ̀ bá ogun adénimọ̀dẹ̀yìn. And there must be an end to their a gbọ́dọ̀ fi òpin sí insistent ìrìn àjò enemy. àtijọ́. God must put a demarcation between ìbẹ̀rẹ̀ the wọn old tún gbọ́dọ̀ life. bẹ̀rẹ̀ nínú ayé wọn. Newness must begin in their life. a gbọ́dọ̀ mú ìbẹ̀rẹ̀ ọ̀tún ṣẹlẹ̀. a ò dẹ̀ lè ṣe Newness yẹn must dáàbò start àdébí in òkú their pupa. life. And that cannot be accomplished without the Red so Sea. wọ́n wá débi òkú pupa ìṣòro wá dàbí So when they go to the Red Sea, it òkú appeared pupa ò as ṣe if omi their kì í ṣe omi problems were òra continuous. kì í tẹ̀ ṣe làgùn kì í ṣe làgùn. The Red Sea was actually a sea second in command to the ocean. tó wọ́n débẹ̀ báyìí wọ́n wò ó. They got there and saw the first water, wọ́n ké. and they cried. Ọlọ́run náà ní sùúrù. God ordered them to so be ohun tó ń là peace. kọjá ní sùúrù. What you are passing through, be calm. Ọlọ́run ti wà níwájú. God is ahead of you. Ọlọ́run wà níwájú. God is ahead. ìrìn àjò tí Jésù wá ṣe fún wa láti kó wa yọ lọ́wọ́ èṣù gangan nìyẹn. That was actually the journey of Christ to deliver us from the hands of the devil. ó dàbí pé Jésù kan wo kíní yẹn níwájú òkè. Jesus saw it ahead and he cried, ó lọ bá dé ìgbé aago ìkúrò. "Oh, that you take away wọ́n mo this ti far. pẹ́nu èmi mo fẹ̀mí mi lé. But ìfẹ́ rẹ ni mo let máa your ṣe. will be ìfẹ́ done. rẹ ni mo máa ṣe. Only your will be done." ẹ̀ẹ́dẹ̀ wàá rí i pé torí ó sọ pé ó máa ṣe ìfẹ́ rẹ ni. Before doing the will of àwọn God, ogun ọ̀run dìde láti ràn án lọ́wọ́. the heavenly host angels kì í tóun assisted náà it. wá ràn lọ́wọ́ àwa ni wọ́n wá ràn They lọ́wọ́. come to assist us pé ohun tó bá là indirectly. kọjá tó ga lókè rẹ bí òkú pupa Whatever you are ogun ọ̀run passing yóò through like sọ̀kalẹ̀ the fún Red wàhálà Sea. tó ń là kọjá.
kọjá. The host of heaven will come to your gbogbo aid. tó ń là kọjá tó ga lọ́yẹ̀ rẹ What you lónìí. are passing tí wọn náà bá through wọlé today, pé olúwa if you bow olúwa down mo today, pinnu láti bá and ọ̀rìn say, àjò God, I've délé decided to àwọn follow ọ̀run you. yóò yọ sí ọ lójijì. the heaven will help kódà you. bẹ́ẹ̀ mú bẹ́ẹ̀ kọ́ lọ lójijì lọ́nà á yọ sí ọ̀tá Suddenly mú ọ God will lájà. intervene. kò lè fi ọ́ lẹ̀. He cannot ó abandon ga you. láyà rẹ mo mọ̀ pé ó ga Although láyà you rẹ have a ọlọ́run mọ̀ pé ó problem, ga a láyà rẹ. mountain-like problem, Mósè ní sùúrù Moses ordered them to filé be mi lọ́wọ́ quiet. àwé Say, God, fún hand ọlọ́run it láyé over o to me. Allow fún God. ọlọ́run láyé o. Allow God. ẹsẹ̀ kọkàndínlógún lẹ́ńkà ẹ̀sọ́ Verse ẹ̀rí tó 19. lọ́lọ́. áńgẹ́lì ọlọ́run náà tí ó ṣáájú ogun Ísírẹ́lì Mósè fún mi láyè. Moses, give me chance. Ibẹ̀ yẹn láti mọ̀ pé àṣẹ. I'm not alone. I'm not alone. In all my journey, Jesus is with me. I am not alone. Oh, I'm not alone. I'm not alone. In all my journey, Jesus is with me. I am not alone. Ìgbà tí wọ́n ń bọ̀, Mósè ni wọ́n rí tẹ́lẹ̀ àti When Árónì. they were coming, they focused on Moses and Aaron. Headquarter àwọn ọ̀run ló ń bá wọn kọ́ They wọ́n rìn. didn't know that the Oh my entire God. Trinity accompanied Èmi them. nínú mi, èmi nínú yín, bàbá nínú You mi, in me, èmi I nínú in bàbá. you, Father in me, and I in the Father. Ẹ̀yin ọmọ mi ti kọ́ lórí ọkùnrin mẹ́ta pàdé rẹ̀ lójú ọ̀nà. Amen. 3 men will meet you Bó o on bá the ti way. lọ bí Yorùbá ló máa sọ pé èmi ọkùnrin mẹ́ta òyìnbí wọn ò mọ̀ túmọ̀ ẹ̀ ẹ̀yin oníka bíbélì tí ẹ bá Jésù ní ẹ̀yin àyànfẹ́ gan lókùnrin mẹ́ta. You believers have Ẹni gan lókùnrin mẹ́ta. the Trinity in you. Kí ni mo pè? You are carriers of the Trinity. Abraham jókòó sí abẹ́ igi. Abraham was Ó under ti ń la wàhálà the yé shade of kọjá. the tree, For passing years, through for 99 years tí ò rọ́mọ. passing through barrenness situation for 99 years. Ọlọ́run náà ti fẹ́ fàṣírí kan hàn. And God still want to reveal a secret to Ó him. ní mo fẹ́ fọ̀rọ̀ ọ̀rọ̀ kí náà ń porúkọ ẹ̀ jẹ́ ọ̀rọ̀ Sódómù tó létí. I want to Ibi inform tó jókòó tó ti my ń gbà friend tẹ́kù. about Sodom. Ọkùnrin mẹ́ta ló dé lálejò. 3 men came. Wọ́n ń lọ báyìí wọ́n ṣe bí pé kóṣọdọ̀ ẹ̀ ló ń bọ̀. Àwọn They tó were- bá kọ́ wọ́ọ́rìn nínú ìrìn àjò láyé nìyẹn. Those were The three the men, people that God accompanied the him in Father, his journey. God the Son, God the Holy Spirit. God the Father. The Trinity Àmín. follow him. Ohun ọ̀fẹ́. Fọlọ́rin bàbá ọba àti ẹbí mímọ́ tí ó ga jù lọ́lọ́run. Ọlọ́run kan láéláé táyé àtọ̀runbọ̀ pẹ̀lú àdìsí yìí bẹ́ẹ̀ ni yóò wá Kárí ọkùnrin mẹ́ta ní ẹsẹ̀ 19 and 20. Ọkùnrin mẹ́ta. áńgẹ́lì ọlọ́run náà tí ó ṣáájú ogun Ísírẹ́lì Ìkan nìyẹn. Áńgẹ́lì Ọlọ́run tó ṣáájú ogun Ísírẹ́lì. And the angel of God who went before the host of Israel Bíbélì ló ń kà. ó sì sí lọ sẹ́yìn wọn. Bẹ́ẹ̀. moved and went behind them. ọ̀hún àwọ̀ sọ́wọ́n sì sí kúrò níwájú wọn. And the pillar of the cloud went Ìkejìlé ni o. from before Ọwọ́ them iná àti àwọ̀ sánmọ̀. ó sì dúró Ẹ lẹ́yìn máa gbọ́ wọn. ohùn. and stood behind them. Áńgẹ́lì wà níwájú. As they were Tó going, bá the wọn lọ, angel wọn ò was mọ̀ ahead tẹ́lẹ̀. of them. They didn't know Wọ́n ò anyway. mọ̀ páńgẹ́lì kan ló ń They ṣáájú didn't wọn. know that there was a Wọ́n rò particular páwọn nìkan ló ń lọ angel nínú leading ìrìn àjò. them. They thought they were alone. So o nìkan dárìn. You are not alone. Áńgẹ́lì yẹn bọ́ sẹ́yìn. The angel retreated, Ọwọ́ went sánmọ̀. back. Ìmọ́lẹ̀ Ọlọ́run tí í ṣe ẹ̀mí mímọ́ ó ṣí kúrò níwájú ó bọ́ The sẹ́yìn. Holy Spirit followed the angel Kò to tí ì the tán. back. ó sì wá sí agbede méjì ogun àwọn ará Egypt àti ogun Ísírẹ́lì. Bẹ́ẹ̀ Coming between the host of Egypt and the host of Israel. kò tí ì tán. ó sì sí àwọ̀ sánmọ̀ àti òkùnkùn fún àwọn tí ọ̀hún. And it was a cloud and darkness to the Egyptians. Sítọ̀hún
ìmọ́lẹ̀ níhìn òkùnkùn lọ́hùn ìmọ́lẹ̀ níhìn òkùnkùn lọ́hùn òwúsùwùsù inú òkùnkùn lè sùn gbé inú òkùnkùn ló máa gbé láéláé. The Spirit of the Lord supplied light to the people of God, but darkness to the enemy. kì í ṣe tẹ̀bá tó wà kàdé sàlẹ̀ bàbá wa sọ̀rọ̀. Then God spoke. náà pa rẹ̀ sójú omi. Stretch forth your 3-in-1. rod ọ̀rọ̀ on the water. ọmọ gan dúró wọn ń gbé bọnú odò bẹ́ẹ̀ ni ẹ̀mí mímọ́ bàbí àdàbálẹ̀ lórí. Just like when Jesus was baptized, sọ̀kalẹ̀ wá. the Holy Spirit rests on him, ìrìbọmi là ń ṣe and níbẹ̀. God confirmed fún ọjọ́ ìrìbọmi ọmọ ènìyàn sonship. nìyẹn. That is the baptism of ohun kan man. tí ọ̀run sọ̀kalẹ̀ wá. A voice came from èyí heaven. yìí ni àyànfẹ́. This is Ọmọ my mi. own begotten son. so bàbá sọ̀rọ̀ lórí ìtẹ́. God spoke from heaven. Mósè náà pa rẹ̀ sójú. Moses, stretch your áńgẹ́lì staff. olúwa ó bọ́ sẹ́yìn. And the angel of the Lord, Jesus Christ, went back. ọwọ́ sọ́mà àti ọwọ́ náà wọ́n bọ́ And sẹ́yìn. the Holy Spirit followed him back. pé ogun náà tèmi ni. That the battle is mine. ṣé ẹ rí ọ̀rọ̀ ìgbàlà wa ọlọ́run ló jà a ò ṣe kankan nípa Our rẹ̀. salvation is mo lóun what jáde láyọ̀ the láì ṣe salvation kankan war nípa was rẹ̀. fought by Yeah. God. He didn't do anything. Ó God ní will kankan deliver ṣe, you ó dání free of mọ́lẹ̀. charge. àwọn ọ̀run ló sọ̀kalẹ̀. The heavens came àwọn ọ̀run down. ló sọ̀kalẹ̀. They came down. ìmọ́lẹ̀ mọ́ And there was light. ìmọ́lẹ̀ mọ́. There was light. bó ṣe ṣẹlẹ̀ jẹ́ kí torí àkókò mi How kúrú. it happened? nígbà tí jésù náà tó ń gbà ìrìbọmi When Jesus was baptized, kì í ṣe ìrìbọmi eléyìí tí johannu ṣe òun yẹn kọ́ ní it's not ìrìbọmi o. the physical one. ó It's, sọ fún it's a johannu nígbà typology tó sọ of. pé johannu àti jacob wọ́n ní àwọn fẹ́ jókòó ní ọwọ́ ọ̀tún ọwọ́ òsì rẹ̀. James and John, they told him that they Otherwise, would like to sit by his tí right ẹ hand lè in heaven. ẹ lè gba ìrìbọmi mi. They say, can you receive my baptism? àwọn ni wọ́n á gbà á. They say, yes, ní we are ẹ able. gbà lóòótọ́. Say, I know you will. nígbà ìrìbọmi jésù olùgbàlà. During the baptism of Jesus, nígbà tí a kàn mọ́ àgbélébù. when he was crucified, ìrìbọmi ẹ̀ ni pé ó lọ sí ọ̀run àpáàdì. his baptism, the real baptism Ìrìbọmi ẹ̀ was, nìyẹn. Ìrìbọmi ẹ̀ is nìyẹn. gesturing ó into tọ́ hell. ikú wọ̀ fún gbogbo èèyàn nípa He tastes ìfọwọ́. death for all men. nígbà ìrìbọmi rẹ̀. When his kẹ wá wo baptism, àwọn ọ̀run báwọn náà ṣe yọ pábà yìí. then the ogun heaven ọ̀run came. sọ̀kalẹ̀ The heaven came síbi ìrìbọmi rẹ̀. at his baptism. láti ọjọ́ yẹn gbogbo ẹni bá wọnú jésù ogun ọ̀run á bá kọ́ wọ́rin. As from that day, anyone that enters into Jesus will be accompanied by the host of òun ló wá heaven. jà fún wa. He came to fight for us. psalm 18 sọ̀rọ̀. Psalm lóde ká gbogbo rẹ̀ 18. délé ká kàwé ní verse 12 ọ̀rọ̀ ìmọ́lẹ̀ ló ká mi lára verse 12 psalm 18. nípa ìmọ́lẹ̀ iwájú rẹ̀ nípa ìmọ́lẹ̀ iwájú rẹ̀. àwọ̀ sánmọ̀ sísú dúdú ré kọjá lọ. gbogbo ohun tó sún níwájú rẹ̀ yóò kọjá lọ pátápátá. All the Amen. world before you ẹ will má vanish gbàgbé away. látòrí igi àgbélébù ni a ti wọnú òkùnkùn lọ. Remember, right at the cross, we entered into jésù wọnú darkness. òkùnkùn ọmọ Jesus ènìyàn. went inú into òkùnkùn the ni ayé darkness wa wà. of man. Our inú lives, òkùnkùn ni ayé wa we wà. are in for darkness. 3 hours ní òkùnkùn ṣùgbọ́n jésù olùgbàlà. Darkness covered the world for gbogbo ọjọ́ ayé wa la for fi wà 3 lókun hours. pátápátá. inú òkùnkùn yẹn ló bá lọ sọ́run àpáàdì. He went from that darkness to ó lọ outer sínú òkùnkùn darkness. pátápátá. He went to the darkest place. kódà bíbélì pé mi ò ráyè ká lónìí nínú òkùnkùn tó ju òkùnkùn lọ He pátápátá. went to the bottomless darkness there. níbi tó ga jù nínú òkùnkùn ló lọ. bẹ́ẹ̀ ni ìmọ́lẹ̀ ojú ọlọ́run tàn látọ̀run. And then the light of God came from heaven. ìrìbọmi olùgbàlà nìyẹn. ẹ máa kà That is the baptism of Jesus. nípa ìmọ́lẹ̀ iwájú rẹ̀ bẹ́ẹ̀ ni àwọ̀ sánmọ̀ sísú dúdú ré kọjá gbogbo lọ. ohun tó sùn dùdù níwájú ẹ yóò kọjá lọ All pátápátá. clouds before you Amen. will vanish. yìnyín ìmọ́lẹ̀ àti ọlọ́run ẹyin yóò lé náà. òkùnkùn wájú rẹ lọ. The light of God gbogbo will ohun tó go lò ní before kọjá you. lọ yóò pòórá. All amen. darkness will ní orúkọ disappear. jésù yóò pòórá. amen. nípa Jesus' ìmọ́lẹ̀ name. iwájú rẹ̀. By the àwọn light of His sámà tó tún presence. kọjá lọ kò tí ì tán. yìnyín àti ẹyin náà. bẹ́ẹ̀ ni lóòótọ́ olúwa sán àrá pẹ̀lú ilé ọ̀run. ìdádé ogúndé ọ̀gá ògo sì fọ́ ohùn wàhálà rẹ̀. bá ọ̀tá nínú ayé rẹ pátápátá. The enemy will be in trouble in ẹ your rí life. ọlọ́run ẹ̀mí mímọ́ bẹ́ẹ̀ yẹn. Look at the God, the ọwọ́ Holy iná Spirit. nìyẹn ó jáde. That ọ̀gá flame ògo of fọ́ọ̀mù. fire. ọ̀gá ògo God fọ́ọ̀mù. spoke. The Most High spoke. ọkùnrin mẹ́ta sọ̀kalẹ̀. Trinity came. jésù gan wà nbẹ. Jesus was there already. ọ̀gá ògo fọ́ọ̀mù. The Most ó High sán àrá spoke. látọ̀run wá. Yeah, he thundered. eléyìí tó bá yẹ fún àrá àrá bá. The one meant for eléyìí tó bá yẹ thundering kí will be mọ̀nàmọ́ná bá thundered. mọ̀nàmọ́ná bá pátápátá. The more meant Gbogbo ohun tó bá wọ for Ọlọ́run ló lè fi jà lórí ọ̀rọ̀ lightning, ọmọ the flash ènìyàn. off. ọmọ tó bá wọ ọlọ́run ló lè fi jà lórí ọ̀rọ̀ ọmọ ènìyàn. so fọkàn ẹ balẹ̀. God
Ọ̀tá ò lè borí nínú ayé rẹ mọ́. various ones. Wàhálà yóò ní borí rẹ This mọ́lẹ̀. problem will not overcome you. Gbogbo ohun táwọn ọ̀run ló fi jà ní pé ká lè rí gbàlà. God used So o lè all pa his o lè harmony. lọ sọ́run àbáàdì. You can't go to Ó hell yọ. again. You will be free. Ó jáde. You will be come out. Ísírẹ́lì jáde lókòókò àbá jáde Israel lókòókò came pa. out from the Red Wọ́n Sea. jáde lókòókò pa. They came out Ìbẹ̀rẹ̀ wọn victoriously. tún bẹ̀rẹ̀ nínú ayé wọn. A new thing Ìbẹ̀rẹ̀ wọn started tún in yóò their bẹ̀rẹ̀ nínú life. ayé wọn náà lórúkọ Jésù. In Amen. your life in Jesus' Ẹ̀gbọ́n ṣe name. bí àwọn ọ̀run ṣe jáde sókòókò pa. Look at how the heavens came. Bákan náà ni bàbá their wa aid. jáde síbi ìrìbọmi Jésù olùgbàlà. The same thing happened at the baptism of Jesus. Ẹ̀ka dé ẹsẹ̀ 16. Ẹ̀ka dé ẹsẹ̀. lóòótọ́ rán ọfà rẹ̀ jáde Ó rán ọfà rẹ̀ jáde. ó sì tú wọn ká. Gbogbo ohun tó dìde sí ọ pátá Olúwa tú wọn ká. All that Amen. stood against you, God will scatter them. Ó ti ṣẹlẹ̀ nígbà tí Jésù lọ sọ́run àpáàdì. It happened when Jesus went So to kò sí hell. bí ọ̀tá ṣe kórajọ lónìí tó máa borí onígbàgbọ́ Bíbélì mọ́. No matter the number of the enemy, they cannot overcome Bible Ó fi believers. ọfà rẹ̀ tú wọn ká. He scattered them with his Ìmọ̀ wọn ò arrows. ní kò. Their Amen. cancer will Láti never ìgbà be náà accomplished. gbogbo àrékèrè kọ̀ọ̀tá ò ní ṣe lórí ẹ̀yìn ọmọ All the Ọlọ́run. guys of the enemy will never be So ẹ má accomplished in bẹ̀rù. your life. Don't be afraid. Àbá níbi géèdì mi ṣe kéde kan bá láwọn ọba máa ń No pèsè matter those who converge together to ṣe do lórí ayé evil, ìjọ ni mò ń sọ ní their àkókò. plans will never be fulfilled in the Kò kàn life wá. of the Kò kàn church. wá. We are not Ó fi concerned about it. mọ̀nàmọ́ná àti àrà. He will scatter them Ó with fún his wọn ká thundering pátápátá. and lightning. Ìmọ̀ wọn ò lè kó lórí ìjọ. God will frustrate their Gbogbo ẹni tó purpose. bá dìde lòdì sí ẹ̀yin All that onígbàgbọ́ rise tó against you lòdì sí ìjọ believers, Ọlọ́run àlàyé ìmọ̀ wọn ò ní ṣẹ. their plans will never be Agbára fulfilled. àdìde ló tún wọn ká They will never pátápátá. accomplish their Àwọn òun ló enterprise. sọ̀kalẹ̀. The resurrection power Ọjọ́ scattered ìgbàlá them. àwọn erémadé kọ́rè erémadé The day kọ́rè. of our salvation was not a child play. Eléyìí kọjá David. Eléyìí ò ṣe ìyà tí This David one jẹ is lọ́dọ̀ beyond sọ. David. Eléyìí kọjá David pátápátá. Is Ó of, kọjá David. is of triple reference. Ó kọjá David. Ó gán mà kó kọjá It òun. transcended Tí ẹ bá kà dé David. sàlẹ̀ ẹ rí i pé àwọn èdè tó lò mi ò ráyè ká. If you Tẹ́ bá read kà dé it sàlẹ̀. down, you will Ó ló discover gbà mí that torí òdodo ọwọ́ òdodo wo ló wà lọ́wọ́ David. he said he delivered me because of my righteousness. Well, practically, David was not righteous in the context of it. When you go deep òdodo wo ló wà lọ́wọ́ rẹ̀. Kẹ́ni mímọ́ wọn ló wà lọ́wọ́ rẹ̀. What type of holiness À ń sọ̀rọ̀ are we Jésù. find in David? We're talking about it was Ẹni projected tí kò mọ ẹ̀ṣẹ̀ transcend kẹ́ṣẹ̀ tí David. kò mọ ẹ̀ṣẹ̀ kẹ́ṣẹ̀. Someone that knew not sin. Ẹ̀ka díẹ̀ sí ẹ̀ka díẹ̀ sí. Yes. lóòótọ́ rán ọfà rẹ̀ jáde ó sì tú wọn ká. ọ̀pọ̀lọpọ̀ mọ̀nàmọ́ná ni ó sì fi ṣẹ́ wọn túútúú. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ yẹn. nígbà náà ni àwòwò omi odò Ó ti tó hàn. jẹ́ kí sọ òyìnbó kí n máa. Out of the brightness before him, Yes. there broke forth through his thick clouds, hailstones and coals of fire. The Lord also thundered from the heavens, and the Most High uttered his voice, He uttered his voice. amid hailstones and coals of fire. Abẹ́ẹ̀rí bí Jésù ṣe pariwo níbi òkú Lásárù. Look at how Jesus Lazarus! shouted at the burial of Lazarus. Gbólóhùn kan ni kò pé méjì. He used a statement. Àwọn òkú tó kú nígbà tí Jésù wà láyé. Àní damsel arise. Gbólóhùn kan ni. Jesus Ọ̀gá just ògo uttered a fọ́ òun statement. rẹ̀. Say, arise. And Ọ̀gá ògo fọ́ and òun he that rẹ̀. was dead rose. The Most High uttered his voice. Mọ̀nàmọ́ná jáde níwájú rẹ̀. And they were lightning Ẹ rí before him. mo máa ń fi eléyìí wé ìgbà tí a ti Pétérù mọ́nú túbú. I liken this to when Peter was in prison. Wọ́n ní kò ní mú ète Ọlọ́run ṣẹ lórí ayé He rẹ̀. want to impede God's plan for his Gbogbo ohun life. tó lò ní mẹ́tẹ̀ Ọlọ́run ṣẹ ọ̀gá ògo á jù wọ́n lọ pátápátá. All that attempt to short-live God's plan in One your day, life, God will frustrate them. Wọ́n ń ṣèpàdé ìkúlé lórí. There were confederacy Wọ́n ní kí against ọjọ́ him. àìwúkàrà kúrò kán lè mú Pétérù kúrò. So that after your living bread, they will behead him. Lójijì ní ìmọ́lẹ̀ mọ́lẹ̀ nínú túbú. Suddenly there was light in prison. Ìmọ́lẹ̀ mọ́lẹ̀ nínú There was túbú. light in the prison. Ṣé ẹ rí ìmọ́lẹ̀ tó mọ́lẹ̀ náà ló mọ́lẹ̀ nígbà tí Ísírẹ́lì ń bọ̀ ní The àjèjì? same light shone Ìmọ́lẹ̀ on kan náà Israel. ìmọ́lẹ̀ kan náà òun ló máa ń mọ́lẹ̀ nínú ọkàn wa. The nígbà tá a same bá gba light will Jésù shine in Olúwa. your heart before you are convicted Kí má là that you are a á sinner. má là ọ̀rọ̀ á jáde. The word Bó of ṣe ń God jáde will báyìí, come. ojú rẹ̀ mọ́ wà á rí pé ojú rẹ̀ And then there will be mọ́lẹ̀. revelation. There Ìmọ́lẹ̀ will ojú be Ọlọ́run. understanding. Ìmọ́lẹ̀ ojú Ọlọ́run ni. That is Quality the kejì. light of God's Orí countenance. ìkẹrin ẹsẹ̀ ìkẹfà. 2 Corinthians chapter Ọlọ́run tó ní 4, kí ìmọ́lẹ̀ kó verse mọ́lẹ̀ 6. nínú God òkú. that orders light to shine in Tó ní darkness. kí ìmọ́lẹ̀ kó mọ́lẹ̀ He nínú orders òkú. light to shine in nítorí darkness. ọlọ́run Bẹ́ẹ̀ni
ẹni tí ó pé kí ìmọ́lẹ̀ kí ó mọ́lẹ̀ láti inú òkùnkùn jáde bẹ́ẹ̀ni òun ni ó ti mọ́lẹ̀ lé ọkàn wa. nínú ọkàn rẹ kí mọ́lẹ̀ kó wọ bẹ̀. I command the light of God to enter into your heart. ìmọ́lẹ̀ tó mọ́lẹ̀ bí èdè Jòhánù òkùnkùn ò lè borí rẹ̀. That light, darkness òkùnkùn cannot ò lè borí rẹ̀. overcome it. wà á rí pé Darkness ìrẹ̀ cannot ṣí òun understand the workings of the òun light. tó mọ̀ rí òun mọ ìyẹ̀rẹ̀ ló ṣì yẹn mọ́lẹ̀ ló wọlé yẹn. So the light of God will illumine your mind and you understand what you are short-sighted of before. Pétérù ò mọ ibi tó wà. Peter didn't know where he was actually. bẹ́ẹ̀ ni wọ́n lù lẹ́gbẹ̀ẹ́. And he was beaten by the side. ọwọ́ Ọlọ́run bá lẹ́gbẹ̀ẹ́. Then the hand of the Lord touched him. jáde sí i. And the voice came to him. Dìde. Rise. Di àmùrè rẹ wọ aṣọ rẹ. Now put on your sandals. Gbàṣọ ẹ wọ̀. And put on your girdle. Put on your clothes. Gbàṣọ ẹ wọ̀. Put on your garment. Oní òhò lè nìyẹn nínú Ádámù. A man is naked in Tí a Adam. bá gbàṣọ wọ̀ wá ò lè jáde. If we are not clothed, we will not be celebrated. Bí aṣọ rẹ wọ̀. Rise and put on your garment. Bí ìmọ̀lẹ̀ bá ti ń mọ́lẹ̀. Dìde Just gbé aṣọ light rẹ shines in your wọ̀. Dìde heart. gbé aṣọ rẹ wọ̀. Rise and put on your Dìde gbé garment. aṣọ rẹ wọ̀. Rise and put on your Aṣọ garment. yẹn aṣọ òdodo yẹn ni ò jẹ́ kí. That very garment tí ò jẹ́ of kí àwọn ọmọ righteousness Ísírẹ́lì parun ní aginjù. preventing the people of Israel from perishing in the Bálámù wilderness. gorí òkè lọ. Bella, ascending the Ó mountain. lémi kò rí ẹ̀ṣẹ̀ níbẹ̀. Say, I didn't see sin in their midst. Torí àti wọ̀ wọ́n ní aṣọ. Because they have been ornamented, gloriously. The of righteousness have been put upon them. Torí wọ́n ti gbàṣọ wọ̀. Because they put on garments. Torí aṣọ tí wọ́n gbé wọ̀ yẹn. The garment they put on, Ọlọ́run ò rí bi dojú ìjà kọ wọ́n mọ́. God cannot. Tí Ọlọ́run They bá are dẹ̀ ti free dojú to ìjà kọ wọ́n, ogun ayé kan And ò lè once bá God wọn. is not fighting against them, no host of So hell ní can àkókò yìí, prevail upon Jésù ti them. ṣáájú wa lọ. Remember, this time Jesus has Bí gone ọ̀rọ̀ ahead ṣe of ń us. jáde sí ọba yìí, Just as the word of ọkùnrin God mẹ́ta comes ló bá out. wa kọ́ wọ́rìn. The Trinity, Ìmọ́lẹ̀ ló ń mọ́lẹ̀ nínú follow ayé rẹ us. yẹn. Light is shining in your heart. Ìmọ́lẹ̀ tó mọ́lẹ̀ yẹn. That light, Gbogbo ohun tó bá dìde tó lò ní kọjá yóò pòórá dà lórúkọ any Jésù. barrier on your way will vanish into a thin Ìmọ́lẹ̀ àgùnjìnà air. ẹ̀rí pé Acts 12 ní ara yìí ká. In Acts chapter 12, Ìgbà tí Pétérù máa jáde níbẹ̀. and when Peter was to come Lẹ̀kùn out sí from fún ara rẹ̀. the door Lẹ̀kùn yóò sí opened fún on ara his rẹ̀ own. fún ọ bí o ṣe lọ. The closed Gbogbo door tó ṣòro against ṣe you will open lẹ̀kùn on yóò sí their fún ara own. rẹ̀. Amen. The Lẹ̀kùn closed yóò sí fún ara rẹ̀. The closed Amen. doors against you will open on their own accord. Ìmọ́lẹ̀. Because in light, Inú ìmọ́lẹ̀ ni. you will dispel Ẹ̀yàn lockout. onísàmù yẹn ni ó ní ó tan fìtílà mi. He lighting my candle, Ó ní ó tan ìmọ́lẹ̀ sí my òkùnkùn. lamp on my path. Ó tan fìtílà mi. My Ó tan candle ìmọ́lẹ̀ sí òkùnkùn mi. and lighting my Òun làwọn ọmọ mi darkness. fi kọrin agbára méjì tó máa fi lánàá ayé kọjá nìyẹn. Those are the Ìmọ́lẹ̀ power ní with which ọkàn to rẹ. say through. Fìtílà rẹ̀ á Light kà in your lọ́wọ́ heart báyìí. and your lamp. Àwa gbé aṣọ òdodo wọ̀. And then the garment of Tán righteousness. fìtílà mi. Ó tán fìtílà mi. Jésù tán mọ́lẹ̀ sókùnkùn mi, ó tán fìtílà mi, ó tán fìtílà mi, ó tán fìtílà mi. Jésù tán mọ́lẹ̀ sókùnkùn mi, ó tán fìtílà mi. Torí ọ̀rọ̀ mi láṣọ òdodo, ọ̀rọ̀ mi lágbádá ìgbàlà. Gẹ́gẹ́ bí ìyàwó ti ṣe ara rẹ̀ láṣọ àti ìyàwó ṣe ara rẹ̀ láṣọ. Akọni yóò gidigidi nínú Ọlọ́run mi. Túmọ̀ rẹ̀ rèé. The meaning is this. Ibi tó ń là kọjá tó dàbẹ́ ni pé kò yí ọ yẹn. What you are passing through that you are confused. Ọ̀rọ̀ aképe Ọlọ́run. Call unto God. Àwọn ọ̀run á yọ sí ọ lákòókò yìí. God will intervene. Pé Jésù wọlé. Call Jesus in. O bí mo ṣe bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan ohun àkọ́kọ́ tó máa mú kúrò ni pé á mú ọwọ́ ẹ̀ṣẹ̀ kúrò lára rẹ. Jesus will remove sin from your life. Ẹ̀jẹ̀ Jésù á wọ ẹ̀ṣẹ̀ rẹ The nù blood of pátápátá. Jesus will cleanse you. Ọlọ́run ò ní ríbi bá ọjà. God will no more fight Tọ́lọ́run you. ò bá ti bá ọjà ni kò ní If bá God ọjà doesn't láyé. fight you, nobody So can fight láti you. àyànfẹ́ Ọlọ́run ni mò ń You bá sọ̀rọ̀. become a Ẹni chosen tí of a wọ God. ẹ̀ṣẹ̀ rẹ̀ nù pẹ̀lú Someone ẹ̀jẹ̀ that Jésù. will have been washed with the blood So of jẹ́ Jesus. kẹ́jẹ̀ Jésù wọ ẹ̀ṣẹ̀ rẹ̀. Allow Christ's blood to O wash ò lè you. gbára rẹ. You can't save yourself. Olùgbàlà ló máa gbà ọ́ là. The Savior will save Tí you. ẹ̀jẹ̀ Jésù bá wẹ̀ ọ́. If the blood of Adá Jesus ọ̀la cleanses you, you are Ọlọ́run ò ní justified. ẹ̀ṣẹ̀ níbẹ̀. God will no Agbádá more see ni. sin there. Ìmọ́lẹ̀ ló bá ọ̀rọ̀ jáde.
The light that accompanies the world. ìmọ́lẹ̀ ń ló mọ́lẹ̀ tó ṣí ọ níyè. The light has opened your understanding. ẹ̀mí mímọ́ rẹ̀ á tẹ̀lé. And the Holy Spirit will ó ló follow. fi ẹ̀mí rẹ̀ tọ́ wọn lọ́nà. So he leads them by his spirit on the ẹ way. o jíjáde tí wọ́n jáde ní òkú pupa. Immediately they got out of the Red ẹ̀mí mìíràn. Sea. They came with a new nǹkan spirit. tó ṣẹlẹ̀ sí Jésù olùgbàlà. That was what happened to Jesus when he delivered us from hell. nínú Timothy kìíní orí kẹta ẹsẹ̀ kẹrìndínlógún. It's 1 Peter Timothy chapter kìíní 3, orí verse kẹta 16. ẹsẹ̀ kẹrìndínlógún. 1 Timothy chapter. títóbi ní ohun ìjìnlẹ̀ ìwà bí ọlọ́run bẹ́ẹ̀ni ẹni tí a fi hàn nínú ara bẹ́ẹ̀ni. tí a dá láre nínú ẹ̀mí adá aláre nínú kíni o. nínú ẹ̀mí ẹ̀mí wa ló gbàbọ̀dì ẹ̀ṣẹ̀. Our spirit was in bondage of tí sin. a bá fọwọ́ tọ́ ẹ̀mí rẹ. If your spirit is not taxed, ọ̀tá borí ṣùgbọ́n The enemy àfọwọ́ will tọ́ wa ní prevail, ẹ̀mí. but our spirit adá wa has been láre taxed. nínú ẹ̀mí. we have been justified spiritually. ẹ̀mí mímọ́ Ọlọ́run dá ọkàn wa The láre Holy kúrò Spirit nínú ẹ̀ṣẹ̀. justified ìgbà our tí spirit Pétérù kìíní orí from kẹta sin. bá ṣe tí ì máa ṣàlàyé rẹ̀. 1 Peter chapter 3 verse 18. ẹ̀fìyẹn lé lórí Pétérù kìíní orí kẹta. torí 1 Peter mi ò 3:18. gbọ́dọ̀ kanjú kọjá èdè yẹn mo sọ pé ó máa. nítorí Kristi pẹ̀lú jìyà lẹ́ẹ̀kan ó jìyà lẹ́ẹ̀kan. nítorí ẹ̀ṣẹ̀ wa bẹ́ẹ̀ni olóòótọ́ fún àwọn aláìsòótọ́ bẹ́ẹ̀ni. kí ó lè mú wa dé ọ̀dọ̀ Ọlọ́run mo lọ ló fẹ́ dé yẹn. ọ̀dọ̀ Ọlọ́run ẹni tí a pa. ẹni tí a pa nínú ara bẹ́ẹ̀ni. ṣùgbọ́n tí a sọ di ààyè nínú ẹ̀mí aṣíníyè asọ́di alààyè nínú ẹ̀mí He was quickened in the spirit. yẹn ni Jésù bí a bá fi omi àti ẹ̀mí bí ọ kò lè rí If you are not reborn with water and spirit, you cannot enter the kingdom of God. kò jẹ́ kẹ́mi mímọ́ Identify with the Lord Jesus so that the Ẹ̀mí Holy mímọ́ ló Spirit kó will wọn walk jáde in lókun you. pupa. The Holy Spirit took them out ó of the Red wọnú Sea àdéhùn pẹ̀lú and Ọlọ́run he lọ. took them into covenant with God. bàtà bá gbé wọn náà lọ síbi odò ìbọn. And when you are taken to inú àdéhùn baptism, ló wọ̀ pẹ̀lú you've Ọlọ́run. entered into a covenant with mo ti God. wọnú àdéhùn pẹ̀lú I rẹ o. have entered into a covenant with gbogbo you. agunwọ̀ndé ni méde Olúwa yóò lé wọn dànù pátápátá. All the incessant problem Ọlọ́run or wá enemy síwèé ọ̀tún will be kan. buried and a new book will be opened for ìbẹ̀rẹ̀ you. ohun tuntun yóò ṣẹlẹ̀ nínú And ayé rẹ. newness will start in your ìbẹ̀rẹ̀ ohun life. tuntun yóò ṣẹlẹ̀ nínú ayé rẹ. Newness will start in your jẹ́ kí life. n fele èkó ká tó máa lọ lé èka àìrí ọwọ́ àìrí ló máa kó ọ jáde. Invisible hand will deliver you. ọwọ́ àìrí ló máa yọ wá nínú And wàhálà tó wà invisible lẹ́yìn. hands will deliver us from ọwọ́ the àìrí ló máa problem kó we wa have. jáde pátápátá. The visible hands will deliver us from all nígbà our tí problems. Ísírẹ́lì wà nínú ìgbèkùn Bábélì. When the people of Israel were in Babylonian ẹni pé wọn ò lè captivity, rárá wọn lọ́wọ́. you remember they couldn't help themselves. bàtà Ọlọ́run dẹ̀ rí pé ọjọ́ ìrìn àjò wọn súnmọ́lé tó máa kó And lórí so when àga. God discovered that their deliverance approached, wọ́n súnmọ́lé. ọba kan wà lórí ìtẹ́ ó ní ká lọ kó aago Jerusalem kan máa fẹ́ mẹ́mú. there was a king on the throne who ordered the cup of Ọlọ́run wá kọ Jerusalem lẹ́tà sí ọkọ̀ to be lẹ́tà brought sí. to Èka a kan dinner. èka kan ti ọ̀run wá ó mi kọ̀wé sára ẹ̀gànná. And as he was dining and tó whining, jókòó lórí ọ̀rẹ́ Olúwa yóò kọ lẹ́tà sí wọn. as he was dining, and an invisible hand wrote on the wall. ọwọ́ ẹ̀rí á We are jáde praying lórí ọ̀rọ̀ rẹ that ni mo all sọ. that that ọwọ́ are ẹ̀rí yẹn ló against jáde your lókun plan pupa. and ọwọ́ against ẹ̀rí the yẹn will ló of gbé God in Jésù your jáde life, kó òun òkú. God will threaten ọwọ́ them. ẹ̀rí ọwọ́ ẹ̀rí ni. The invisible hand will wọ́n gbé write a letter to Ṣédrákì them. Méṣákì sínú ọ̀wọ́ iná. ọwọ́ ẹ̀rí jáde sí wọn. Meshach, Shadrach, and Abednego were cast into the furnace, and a visible hand was stretched into them. ó ní àwọn mẹ́ta kọ́ la kó sínú. Say, didn't we cast 3 men àwọn there? mẹ́rin là ń wò yìí. But 4 men are kẹ́ni dàbí there. ọmọ Ọlọ́run. And the 4th person ọwọ́ ẹ̀rí resembled the Son of God. níbikíbi tó bá há That is the ọwọ́ ẹ̀rí visible yóò jáde hand. lórí ọ̀rọ̀ rẹ. Anything you are entangled in with, the visible hand will àwọn deliver you. àyànfẹ́ ni mò ń bá sọ̀rọ̀. When I'm talking to darapọ̀ máa yànfẹ́. believers, má fara wé wọn o. identify with the má believers. fara wé wọn o. Don't imitate them. ilẹ̀ Egypt tá ń kà lẹ́ẹ̀kan. Look at the Egyptian ilẹ̀ experience. Egypt tá ń sọ lẹ́ẹ̀kan. The Egyptian experience. ìgbà tí ogun le làwọn gan When the battle was ìka terrible. Ọlọ́run lè yí o. Even the soldiers confessed that ìka Ọlọ́run lè it was yí o. the finger of God. ọwọ́ ẹ̀rí á jáde lórí ọ̀rọ̀ rẹ ni mò ń sọ. And if the invisible hand will intervene in your yẹ case, kọ lẹ́tà sí wa ẹni bá lẹ́yìn kó wá ka lẹ́tà Ọlọ́run. God will write later to those wọ́n who á kọ lẹ́tà sí are wọn. those who afflict us. Ọlọ́run á jáde sí ọ lójijì. The Lord will appear to you ẹ wẹ̀ suddenly. rí pé lójijì Suddenly. lójijì Suddenly. ní ìmọ̀lẹ̀ nínú túbú níbi tí Pétérù wà. His light shone on Peter in the prison. ẹ mọ̀ ẹ́ pé lẹ́tà bá Hébérù tó ní kan ó bá Hẹ́rọ́dù tó ní kan tì mọ́lé orí lẹ́tà You náà. know, the wife of Herod received handwriting also. torí pé ó ti gbógun ti àyànfẹ́.
Because he's been fierce against the ẹ̀mí chosen of God. àṣìṣe bá The spirit of error fell upon pẹ̀lú him. la jókòó lórí àga. And he was on the throne. nàmi pé bí ọlọ́run. He was being hailed like God. o bẹ́ẹ̀ ni ìka ọlọ́run áńgẹ́lì kan gbà níkò. Then an angel struck him on the head. ìdí ló jẹ́ láàyè. And he was eaten alive by bàbá kan one. bíbélì ìnìrere bẹ̀rẹ̀ sí ń tẹ̀síwájú. ohun tó bá ti lé And the tẹ́lọ́rùn ní gospel ìṣẹ́nu ayé continued rẹ̀ to spread. olúwa gbà wọn níkò fúnra ara rẹ̀. Anything that we want to disturb us Àwẹ̀. from serving God, God will strike àyànfẹ́ them. máa retí ọwọ́ àìrí. You máa retí believers ọwọ́ expect àìrí. invisible máa retí hand. ọwọ́ àìrí. Expect invisible lórí hand. ìṣòro tó ń là kọjá On máa that your retí ọwọ́ problem, àìrí. or expect ọwọ́ àìrí invisible yóò hand. jáde sí ọ. Invisible hands will appear to you. ẹ ń parí ẹ̀kọ́. Let's wind up. tọ́wọ́ àìrí bá ti jáde ọ̀tá rẹ̀ yóò yí ẹ̀yìn padà. If the invisible hands comes, your enemy will flee. ọ̀tá ò ní jẹ lórí ayé rẹ̀. The enemy will fail in your life. àwọn àyànfẹ́ ni mò ń bá sọ̀rọ̀. I'm talking about the chosen. ọkùnrin mẹ́ta bá ọkọ wọn ní lójú ọ̀nà. The Trinity will accompany you in bí your ọkùnrin journey. mẹ́ta bá ti wọnú ètò rẹ̀. If the Trinity accompanies ẹni you, bá eléyìí tó bá yẹ ká fi mọ̀nàmọ́ná bájà wọn á fi bájà. the one meant for Eléyìí tó bá yẹ ká lightning bájà wọn á or bájà. thundering, má they gbàgbé will apply. ìwọ nìkan kọ́ ló ń lọ nínú ìrìn àjò Remember, you ìgbàgbọ́. are not alone in your journey. ìwọ nìkan kọ́ ló ń lọ nínú ìrìn You are àjò not ìgbàgbọ́. alone. ìjọ nìkan kọ́ ló ń lọ nínú ìrìn àjò You are ìgbàgbọ́. not, you are not alone. so kẹ́nikẹ́ni mọ́ halẹ̀ mọ́ ìjọ. Nobody can threaten the church. kẹ́nikẹ́ni oníkẹ́lukú ṣọ́ra o kọ́ ṣọ́ra lórí ọ̀rọ̀ Jésù olùgbàlà o. Everybody be careful about orí Jesus. Ísírẹ́lì gan ẹ̀ lè ṣe fáàrí. Even on Israel, you cannot maltreat them mo ka anyhow. átíkù kan lánàá mo tún bú sẹ́rìn ohun tó attract mi. I read an article yesterday. Title ló attract mi ó ní the new 6-day creation nǹkan tó attract mi nìyí the new 6-day ìyẹn ni pé ọjọ́ mẹ́fà tuntun tọ́lọ́run tún ṣe iṣẹ́ àtúndá mo fẹ́ rí o mo fẹ́ mọ ibi tọ́lọ́run ti tún àbí ti Genesis láàmú àbọ̀jọ́ mélòó lọ́lọ́run fi dá ayé ní Genesis. We knew God created nígbà mo bá ṣe 6 átíkù days yẹn tán in mo forí Genesis. balẹ̀. When I read the articles, I Mo forí bowed to balẹ̀. God. 6-day war ni wọ́n rí fáàsì. They were ọjọ́ mẹ́fà referring péré to 6-day war. ọjọ́ mẹ́fà péré wọ́n For sọ bí 6 days. Ísírẹ́lì wà kọjọ́ kó gun ọjọ́ mẹ́fà yẹn tó bẹ̀rẹ̀ kódà wọ́n ń ṣètò ibi tán fi máa sìnkú wọ́n ti tòbi tán fi máa sìnkú ọjọ́ mẹ́fà yẹn tó bẹ̀rẹ̀ tí gbogbo aráàbù kóra jọ pọ̀ ní The 1967 Arab countries gathered together against them. nígbà tó gun yẹn máa bẹ̀rẹ̀ ọjọ́ mẹ́fà When the péré battle was to take ilẹ̀ up, tí wọ́n gbà ni wọ́n ń jà sí lónìí. the land they Kò ṣeé gbà mọ́ lọ́wọ́ wọn. claimed was being fight on wọ́n today. wọ́n ní ìgbà Nobody yẹn can lọ́wọ́ wá retrieve ṣe it from iṣẹ́ them. àtúndá wọn ó wá tún wọn dá ó ṣẹ̀ṣẹ̀ wá kó Say wọn jọ that tún ayé day, wọn. God recreated Israel. mo tún forí balẹ̀ pé creation fún Ísírẹ́lì rẹ lóòótọ́ o. I That's said what God 1967. actually recreated Israel. ìjà wà báyìí wọ́n fẹ́ gba Judea àti Samaria Jordan ní tán bá gba Judea àti Samaria kó o ní support wọn mọ́ àtúnwò àti àìsupport ẹ̀ mo ló fẹ́ yà sí igbó àtúgbòdúgbò. They want to claim Judea and Samaria now. wọ́n máa gbà báyìí. They will claim their land. àwọn tó gbàjọba níbẹ̀ báyìí ilẹ̀ gbégbá ní tiwọn kán máa kọ́lé lọ kán máa gbalẹ̀ lọ. Their leaders are commandos. They are after the land. Expansion service. wọ́n tẹ̀ ń ṣe Jerusalem day lánàá wọ́n ṣe Jerusalem day lánàá. Jerusalem Day was celebrated mo sọ yesterday. fún yín mo ní mò ń watch Israel wọ́n ṣe I Jerusalem watch day. Israel. wọ́n ṣe Jerusalem day. Jerusalem Day was ìgbà yẹn ni wọ́n sọ bí celebrated Jerusalem yesterday. ṣe bọ́ sọ́wọ́ wọn. They said Jerusalem bọ́ they sọ́wọ́ wọn. narrated how Jerusalem Wọ́n ní- came back to them. 6-day creation. tí Ọlọ́run During bá the sì 6-day bá Ísírẹ́lì creation. ṣètò torí pé Jésù ń bọ̀ níbẹ̀ wàá ṣèjọba ẹgbẹ̀rún ọdún mélòó ẹ̀yin àyànfẹ́ tá a kó lọ lé ògo tẹ́ ẹ̀ ń bọ̀ wàá bá Jésù ṣèjọba ṣọlọ́run á wá gbàgbé yín. If God is putting Israel in order to usher in the millennial reign of Christ, how much more you that is born again, will God abandon you? Never. lẹ́yìn tẹ́ ẹ̀ ń bọ̀ wàá bá Jésù ṣèjọba. You that are even that will Ẹ̀yin even ló máa bá accompany ṣèjọba. Jesus to that Ẹ̀yin ló máa bá administration. ṣèjọba. You are the one that will follow ètò him. oníyín sò lágbára. Your own plan is ẹ ò even lè ra máa superior. yẹ. You cannot a ò lè mix tẹ̀yìn up. mẹ́rẹ̀. Cannot mix up with the ogun world. tó ń jà yóò ní mú ọ lọ. The battle going on will not Jésù eliminate ti you. jà ó ti borí. Jesus fought and ẹ overcame. máa borí ní ọ̀nà gbogbo. You will overcome in mo all parí your ẹ̀kọ́ ways. yìí pé ọwọ́ ẹ̀rí yóò jáde sí ọ níbi tó wà. I end this lecture by ọwọ́ telling ẹ̀rí you yóò jáde an sí ọ. invisible hand will appear to you. ọkùnrin mẹ́ta bá ọkọ wọn nínú náà rìn àjò. And the Trinity will accompany you. àpáta ayérayé tẹ̀rí ẹ̀ bá kó bọ́lọ́run sọ̀rọ̀.
The rock of Mi ò ní ages, nìkan wà, ó wà pẹ̀lú mi, ó máa mú mi yá, ó máa you are mú mi with lájà. me. You will Ó say tó this láti mú mi through. lájà. You are capable of. So tẹ́rí ẹ̀ bá kó bọ́ lọ́rùn sọ̀rọ̀ níṣẹ́jú Bow méjì. down your head and pray to Tó bá ti God. gbọ́ mi. Thank you for the service, for the message. We pray that you give us grace to grasp the message and make use of it on our daily livings in Jesus' name. Amen. Let the message bring eternal blessing into our lives in Jesus' name. Amen. And as we track on in this life journey, let the confidence come into our hearts that Jesus is with us, that we are not alone in Jesus' name. Amen. And at the end, we will reign with you in Jesus' name. Amen. In Jesus Christ's name, I pray. Amen. The love of God Amen. and the fellowship of the Holy Spirit be Amen. with us now and forevermore. Amen.